oṣù tuntun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé a kó àmójúbà oṣù tuntun torí pé òní lọ́jọ́ kọ́ ọlọ́run elédùmarè tó mú wa la ìrìn àjò oṣù kínní tó mú wa là á já gbogbo àwọn ewu tí ń bẹ ń bẹ gbogbo àwọn lọ́tún lósì ní wá lẹ́yìn ọlọ́run elédùmarè ó mú wa la oṣù kínní nínú ọdún 2026 ó mú wa là á já a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba elédùmarè kọ́mọdé ọmọlúlú ẹ̀ka àwọn aráalé. àpò ní fọlọ́run torí pé tí èèyàn bá wà lálàáfíà ara tó sì tara jí pépé kó fògo fọlọ́run ọ̀gá ògo ni àkójúmọ́ comrade Èjìdìran ọmọ lórúkọ mi. the honourable speaker. mú kí gbogbo àtúnbọ̀ aláàárọ̀ ojúmọ́ rẹ̀ ó mọ̀ wá oṣù yìí ó fọ́rí fún wa. àmín. ẹ káàárọ̀ àjèrèbí Ṣẹ́gun Ògúnbàyí ni mo jẹ́. lórúkọ alhaji dr Oríyọmí Hamzat lórúkọ àwọn tí wọ́n ti ń tukọ̀ ìtúnú lórúkọ Adénúkẹ́ ọmọ bíi inú sọ̀lá òun náà ni èmi náà kí wà káàbọ̀ sórí ètò sókàn wá special fún ti tàárọ̀ tòní àkọ́kọ́ rú ẹ̀ fún ti oṣù kejì ọdún 2026 láàárọ̀ yìí ó tún ti gbogbo ẹ̀ tún ti dúró bó ti yẹ kó dúró bí àyípadà ò bá yí bá ọ̀rọ̀ tí a bẹ̀rẹ̀ látijọ́ Thursday àmọ́ tó jẹ́ kọ́rọ̀ ọ̀hún nísà ń yí ńlẹ̀ ni níjọ́ Friday àtúngbé nígbà ọ̀dà náà gẹ́gẹ́ bí àdéhùn tí ọ̀gbẹ́ni Inúọlájí Akínlóye tí wọ́n sì fún wa lórí ètò sókàn wá lọ́jọ́ ẹtì Friday pé tó bá ti Saturday lórí ètò bí ẹ bá wa dé pé kí a mọ̀ retí pé the honourable minister fún ẹ̀ka nǹkan agbára wípé wọ́n bá wa sọ̀rọ̀ wọ́n bá àwọn aráalé sọ̀rọ̀ gbogbo àwọn ìbéèrè tó ń tawọ́ tasẹ̀ nínú àwọn aráalé nípa ní ọ̀rọ̀ mítà dé wọ́n bá aráalé sọ ṣùgbọ́n láàárọ̀ àná wọ́n ní ìgbésẹ̀ kan la gbé ká tó gbé ṣùgbọ́n àgídìgbò sọ pé àgídìgbò ìkànnì tó la pọ́n já ni Yorùbá sì ní à ń pàna kódà à ń bèlè tà sí ọ̀nà ẹnu ó ṣeé ṣe kí n lò bá wọn ó ṣeé ṣe kí ẹni tí ó di àgbọn mídíà mú fún the honourable minister kí a gbà wọ́n lálejò lórí ètò láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ìpè tí mo gbà ní alẹ́ àná ó ṣeé ṣe mo mọ̀ pé Inúọlájí Akínlóye àwọn náà wọ́n ti máa tọ́ so à ń retí wọn lórí ọlọ́rọ̀ mítà dénú ònù Ọláyínká Abdulwahab kò lóyún apèrègbà ìwà ló kọ mi Yorùbá wọn ní bí oúnjẹ bá kù nínú ìṣẹ́ bùṣe kọ́mídé ọmọlólú Èjìdìran òròyìn kan bẹ́ńbì tí ó ń ṣe mí ní ààhin nítorí pé ní ilẹ̀ tó mọ́ lónìí tí wọ́n bá bi kálukú léèrè pé oúnjẹ wo ló gbajúmọ̀ tó yẹ pé kódà téèyàn bá múra dáadáa èèyàn ò lè má jẹ lójúmọ́ àtọmọdé àtàgbàlagbà tí wọ́n bá bíyàn léèrè bóyá la lè fẹ́ rí ẹni tí yóò sì béèrè ráìsì ni ṣùgbọ́n àwọn ọ̀gbẹ́ ọlọ́gbìn ìrẹsì àwọn àgbẹ̀ ọlọ́gbìn ẹ̀yìn ta pẹ́pẹ́ tá a mọ̀ sí ìrẹsì àwọn bíi 3,500 níye 3,000 farmers wọ́n mọ̀ ní àwọn ọmọ ní gbin ráìsì mọ́ àwọn ọmọ ní pèsè ráìsì mọ́ látàrí bí àwọn ṣe ń pàdánù ìdẹ̀gbẹ̀gbẹ̀ owó 50 bílíọ̀nù 73 wọ́n ní láwọn ń pàdánù lọ́dọọdún fìdí ọ̀hún wọ́n ní ó ṣeéṣe kí ọ̀gbìn ráìsì tí ń bẹ nínú ìròyìn láàárọ̀ inú o ọ̀dọ̀ ẹ̀yìn yà mí lẹ́nu ó ń jọ wá lójú mo sì mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ ṣe máa sọ ní gbogbo ìgbà wípé ààbò ẹ̀mí àti dúkìá ojúṣe àwọn tí wọ́n ń tukọ̀ ìṣàkóso lórílẹ̀‐èdè ni tí sì máa gbẹ̀mí ró òun náà ni oúnjẹ lórí àwọ̀
míyàn bá jáde dáa tí ń yẹn pa tí ń yẹn gba agbádá tí ń mì sọ́tún tí ń mì sósì ó ní láti jẹ́ pé oúnjẹ ń bẹ nínú rẹ̀ nù bó láti ṣe ọ̀rọ̀ rẹ̀ o kọ́mídé Ọmọlúlú Èjìdí yẹn. ohun tó lè mú wọn pàdánù pọ̀ gẹ́gẹ́ bí ìròyìn tẹ́ ka ní pàtàkì jùlọ ohun tí wọ́n fi léde mo mọ̀ pé wọ́n tọwọ́ bọ ohun tó ṣeé ṣe kó mú wọn pàdánù níwòye tèmi níwọ̀n bá nǹkan tí ọ̀nà lórílẹ̀‐èdè ètò ààbò tó mẹ́hẹ̀ ó ṣe àkóbá púpọ̀ fún ọ̀gbìn jíjà àti ọ̀gbìn ìsìn tí sin nǹkan and yàtọ̀ sí yẹ àwọn àgbẹ̀ olóhùn ní rice wọ́n gbára lé òjò láti sánmọ̀ wọ́n gbára lé fún sí ọ̀gbìn wọn lọ́pọ̀lọpọ̀ gbà tí ó bá ṣẹlẹ̀ wípé nǹkan bá yí bìrì tí nǹkan dorí kodò tí òjò ọ̀rọ̀ bí wọ́n ṣe wo sánmọ̀ tọ́lọ̀ lọ bó ṣe kó ṣe lọ definitely nǹkan ó ṣe nǹkan ọ̀gbìn wọn because climate àti weather ó ní í ṣe pẹ̀lú bí nǹkan ọ̀gbìn bí ó ṣe rú gọ́gọ́ sí. Àwọn orílẹ̀-èdè kan lágbàáyé ti súnkò níbẹ̀ ṣùgbọ́n lápá ọ̀dọ̀ wa ń bí àti ìgbọ̀ra súnkò nínú máa retí òjò máa wojú ọjọ́ kó tó di pé a ṣe nǹkan ọ̀gbìn. Àtọ̀ sí yẹn àsùnwájú nù àsùnsíwájú sí ọ̀wá léwu. àwọn kan ti síwájú ní alápá bí tí wọ́n ń ṣèrànlọ́wọ́ fáwọn àgbẹ̀ láti mọ dá wọn lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé ẹni tí ó bá lọ sápá ìdánilẹ́kọ̀ọ́ yẹ yóò yẹ àpò ẹ̀wù ìyẹn mi pé through irrigation system láti mọ lo adágún odò láti mọ kí ọ̀pá bọ̀bẹ̀ láti mọ fi wọ́n omi sí nǹkan ọ̀gbìn wọn ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn tí ó bá ṣèyẹ á jẹ́ pé wọ́n ń foríkorí wọ́n sùn jọ papọ̀ wọ́n kì í ṣe àgbẹ̀tẹ̀ pé wọ́n dá dúró lẹ́ẹ̀kọ̀ kan torí pé owó tó máa ń wọlé síbẹ̀ sórí irrigation system kì í ṣe owó kékeré and yàtọ̀ sí èdè ìtẹ̀mí mọ̀ tí mo rò pé tí ìwòròyìn yẹn délẹ̀ o àwọn nǹkan tí inputs àwọn nǹkan tí wọ́n ń lò nínú iṣẹ́ ọ̀gbìn lọ́pọ̀lọpọ̀ gbà máa ń ṣe àkóbá tó lè fa kí production wọn low because at times rèé fertilizer ajílẹ̀ ojú ọ̀nà tractors àtàwọn nǹkan tí wọ́n ń lò lórí oko ó lè ṣe àkóbá òun ló fi dáa kíjọba àtàwọn àgbẹ̀ kí wọ́n jọ ní synergy papọ̀ so that wọ́n ó lè mójútó àwọn nǹkan tó ń ṣe akùdé fún wọn bíi tractor ni o bí àwọn nǹkan míì ni o bíi pesticide àtàwọn nǹkan tí wọn ò retí tó kọ́ sàrèrè kọlu orí oko wọn lójijì láti fi ràn wọ́n lọ́wọ́. Now tó bá níbẹ̀ fún àwọn àgbẹ̀ oní rice kè ó ṣeé ṣe kó mọ̀ já wọn nìkan ní kíní ọ̀ affect àwọn kan tètè fi ìgbé ta wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí ó ń kó bá àwọn lọ́pọ̀lọpọ̀ o ẹ sì mọ̀ wípé bẹ́ẹ̀ bá a ṣe mọ̀ ráìsì jíjẹ ní gbogbo Nàìjíríà yìí ó lékè gan tẹ́ pé tẹ́ bá ti dà sórí iná láàrin ìṣẹ́jú mélòó kan ó ti délẹ̀. The honourable speaker ọ̀rọ̀ rẹ o. ṣe rí tẹ́ bá gbọ́ pé nation kan develop àtòrí agriculture sustainability ṣẹ́ngbọ́ of food olóúnjẹ kó léde kó ga. When a nation can sustain their food production kí agricultural production wọn kó máa dependable on foreign imports ẹ rí i pé ìlú yẹn ó máa bẹ̀rẹ̀ sí ní dàgbà sí i
because agriculture cut across so many things and agric is life. Iye ni nǹkan tó ń pè ní iṣẹ́ ọ̀gbìn. Ṣé rí rice tí à ń wò yìí, so many factors just like what Ejidun said only contribute sí the so-called our farmers na láwọn lose so amount of billions. It's not that they are losing so amount of billions, it's because they could not ṣe pé mo lose nǹkan yàtọ̀ sí pé mi rí profit tó yẹ kí n rí. A profit tó yẹ kí n rí náà calculate pé iye báyìí ló yẹ kó wọlé fáwọn. Kèkú ṣe pé rice yẹn wà nílẹ̀ tí wọ́n rí ta, ṣùgbọ́n iye tó yẹ kó wọlé the estimated profit, gross profit àwọn kan tó yẹ kó wọlé fún wọn kò wọlé. Èrè tó yẹ kán rí tó àfojúsùn wọn ò bọ́ sí. Àwọn ìdí yẹn sì pọ̀ díẹ̀. Ẹ jẹ́ àmú kọ̀ọ̀kan nítorí wọ́n pè nǹkan kan ní climate change. Ṣé rí climate change ó ní ìdí kan make use of best farming practices. Climate change is real. Àyípadà ojú ọjọ́ tó pé bí tójò ti ń rọ̀ dáadáa tẹ́lẹ̀ òjò rọ̀ dáadáa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ bí tójò bá tún ti fẹ́ rọ̀ àrọ̀jù ni yóò tó rọ̀, flood yóò tó kó nǹkan oko yóò tó kó lọ. So ìgbà míì ọ̀dá òjò wà tójò pàdé ńgbà míì yóò tó bà nǹkan jẹ́ ni. Àyípadà ojú ọjọ́ òun ló ń fà á. Ó sì láwọn ìgbésẹ̀ tí àgbẹ̀ gbọ́dọ̀ gbé àti pé ó ní nǹkan tí ìjọba náà gbọ́dọ̀ sọ fún wọn. A ní agric institutes káàkiri tó jẹ́ pé wọ́n máa ń disseminate through extension agents tó máa disseminate best farming practices sáwọn àgbẹ̀, which today àwọn extension agents gan ò sí mọ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn wà mobile, ọ̀pọ̀lọpọ̀ wọn ní the required infrastructure tí wọ́n lè fi rìn tí wọ́n lè fi ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń jìyà ní ọ̀pọ̀lọpọ̀ tó ń rí sáà inú oko wọn lè ṣe mọ́ torí pé they were not properly taken care of. Àwọn ADPs gan ò sí mọ́ lọ títí kẹ lọ sí ministry kẹ lọ wò wọ́n. So àyípadà ojú ọjọ́ ìkan. Ẹlẹ́kejì ṣe rí the irrigation system. Àwọn farmers will make the best use of irrigation system. Exactly one. Northern states nothing make use of it jù. Ṣé n gbọ́? For example your state according to the statistics ó yẹ kó ní over 22 both natural and artificial dams. Now tabade sọ natural and artificial dams mélòó nu wọn náà make use of for proper irrigation system kò sí. Ọ̀pọ̀lọpọ̀ tó lè dáko lẹ́gbẹ̀ẹ́ ibi táwọn dams wà màálù ti jẹ kó wọn tán wọn lè dúró ń bẹ̀. Tí àwọn ọ̀dọ́sán mo ṣe lọ kò yẹ lọ gbogbo àwọn areas kan ṣe Ìkòyí bẹ Ìkòyí kíní mo sọ ọ̀nà orin ló pé and not the rest like that. Ẹ lọ gbogbo areas yẹn ẹ rí i pé gbogbo Òkè Ògùn àwọn ibi tí dams wà yẹn àwọn Fúlàní ò jẹ́ wọn gbádùn wọn rèrè jẹ lórí oko wọn. And then the dry season is getting too much tó jẹ́ pé the profit is not coming again. They are finding it difficult. But that was the most annoying, the most painful thing. Ó ní pé àwọn àgbẹ̀ ti shift sí soybean. Ṣẹ́gun ti shift sí àgbàdo. Torí pé importation soybean àti àgbàdo ó increase. Ó dẹ̀ mú owó wọlé. So wọ́n ti ó jáwó gan presently because if you look at the influx of imported rice in Nigeria wọ́n ti ní wọ́n ban rice rice still comes in every day. Ó sì gbọ́nà ẹ̀bùrú wọlé gan. So àwọn tó dẹ̀ wà ní ìgbọ́nu ẹ̀ gan ọ̀pọ̀lọpọ̀ ìyàwó wọn náà ní ta rice. You understand what I'm saying? Tó jẹ́ pé the prices is not too much favourable for local farmers again. Tó jẹ́ pé imported rice ó ti pọ̀ jù. Despite the fact ó ti pọ̀ jù táwọn ìpèsè lábẹ́lé náà. Àwọn èèyàn wa ti turn to maize wọ́n turn to soybean torí wọ́n ráyè import wọn ó dẹ̀ náà ń lò jù fún àkọ́kàbà sorghum ó náà ń lò jù fún oúnjẹ adìẹ and every other thing for animal feed. So àwọn náà ti shift away. Ṣé you understand tí mo sọ? So shifting away from it ó ti rí pé it is bringing a lot of losses ṣùgbọ́n wọ́n ti ń gain ẹ̀nu nǹkan mi ọ̀pọ̀lọpọ̀ tí ó lè shift away to soybean to maize to sorghum and all the rest àwọn yẹn ni wọn find the life easy. So I think the whole thing still boils down on government inability láti lè fún wọn ní the appropriate feedback and backing. Ṣé you understand tí mo ṣe agric kò ń ṣe nǹkan téèyàn kankan lè dá ṣe. Agric is something tó pé government gbọ́dọ̀ were involved. Number one wọ́n gbọ́dọ̀ provide the let me say enabling environment like the kí ló ń pè ní distribution of inputs
inputs to farmers from the part of the government. From the part of the government. Tractors made available. Fertilizers make available. Àtàwọn other inputs, the herbicides and every other thing. Àwọn kìíní ìwà costly nísìn. Káwọn àgbẹ̀ bá lo gan nísìn wọn kì í rẹ́rẹ̀ kankan níbẹ̀ mọ́. Are you get what I'm saying? So government must wake up to agriculture. You don't just kàn lè máa ṣe frivolous unnecessary cosmetic developmental projects tí ò wúlò fún aráàlú lọ títí tí ò sí àǹfààní nígbà tí èèyàn kan bá ń ṣe roundabout tó ń ṣe ń fi tán ṣe tán fomi sí tán ṣe roundabout tó ń tan yẹn tán fomi sí. infrastructure náà ni. tó mi lu òkè yóò tẹ́bí lè pa àwọn èèyàn. ṣé wọ́n máa mú mi. infrastructure náà ni. wọ́n máa mú mi kiri. you know the billions tán fi ṣe tó jẹ́ pé PPP lọ́yẹ̀ kó jẹ́ I'm talking about other private organizations lọ́yẹ̀ kó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. You understand what I'm saying? àwọn olóyè kó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa develop kó máa tún títì ṣe kó máa tún owó ẹ̀ ṣe kó máa ṣe àwọn aesthetics ẹ̀ gbogbo nǹkan kan private àwọn tó ń jèrè private companies tó yẹ pé wọ́n mí wọ́n sì ń jèrè wọ́n sì ń gbé nínú ìlú àwọn olóyè kó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. You understand? But government now get involved in such things and mo lọ sáwọn states kan tẹ bá rí roundabout mi báyìí tẹ bá gbọ́ iye owó tó fi ṣe gbogbo ebi dẹ̀ pa àwọn èèyàn. Agric is not developed. ẹ wọ́n pé you see misplaced priorities náà pé and nígbà táwọn secondary school the first thing tó wà ní òye là wà tán kọ́ wọn gbà náà ọ̀nà ìpè ní opportunity cost alternative for gun scale of preference. So you don't look at our leaders, do they know and understand the scale of preference? Is there any opportunity cost? So you begin to wonder, what is governance all about? Is it not the scale of preference? Can we priorities in? Can they place priorities according to the need of the people? Need of the people. No matter what is needful. The need will make you to do the needful. Exactly. Are you getting it? But this is not the case. Everybody I work with like and then other work with stolen mentality. I call it stolen or stealing mentality. To loot and to fraudulently create an environment of looting. Easy way of looting. It's very easy way because working to the answer government working to the answer nígbà oya èlò lágbélẹ̀ 3 billion oya wúrúwúrú to the answer oya ṣe tẹ́bá ṣe tán oya work yẹ iye Ghana ta lóore iye kìíní ta lóore wọ́n á work to the answer ni working to the answer. Okay. So àwọn ọdẹ mọ̀ pé the moment you can work to the answer ìwọ̀n bá ní EFCC ó ṣe. Ọmọ gbọ́ mi tẹ́lẹ̀ wọ́n wà rúkù sáńkà àwọn tó kọ bí ẹ̀sìn inú ìwé náà tó kọ nǹkan wá tán mú kí orúkọ tẹ́mọ̀ yẹn tí wọ́n yẹ kó ń ṣe bíìlì mẹ́ta ní ẹnìkan náà ló ní o lónìí mẹ́tẹ̀ẹ̀ta ẹnìkan ló ní mẹ́tẹ̀ẹ̀ta o ọ̀gá tẹ̀ ní ìsìn to deceive the people and they are deceiving themselves. owó sì jáde. owó ò ṣe ní jáde. owó jáde náà. wọ́n ló ti ní jáde tó ti rí. a sì ní rí project ń lò. ìwọ̀nba lẹ́bàá dín náà lẹ́wọ̀n working to the answer. working to the answer ni. ọ̀gá tẹ̀ everything. And that is why it's reflecting on agric. Mo sọ kíni kan fún yín. Let me use an example. For us, for example, we have so many agric institutes here that has both zonal and national mandates. What is that zonal mandate? Shambo mi ni cross mi ni anibadem bi ani NCRI ani IRT ani IITA ani NISPE ani Cocoa Research Institute ani NIHOT. Gbogbo wọn ló ní mandate wọn. Tagbele wọn lọ́wọ́. How effective are we using this mandate? That's number one. Number two, do we have a commodity board? No. Number three, is government the uptakers of this produce? Táwọn farmers ń ṣe so that even when farmers are not ẹmẹtọmọṣẹ lóyìnbó tí farmer bá pé strawberry lẹ́yìn produce kápẹ́ yíyá yìí ẹ lose government á fún yín ní owó iye tẹ lose ẹ. ṣé n gbọ́ tí mo sọ wọ́n subsidize ẹ so that next year. wọ́n ní fẹ́ kí kó rẹ̀wẹ̀sì ọkàn. And they will encourage you. Are you getting what I'm saying? Because there's strict monitoring of Ntonwa from everywhere. Sometimes government becomes an uptaker. Sometimes government don't monitor the exportation of their goods. To the detriment of the farmers. Because one may wait about in say, Shango, it won't bring more boost economy. So food sustainability, the sustainable development goals. Only goal number two. That is no hunger. That is food sustainability.
Why are we doing that? We have a long way to go. Long way. We have a long way to go. Honourable Speaker, orin iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa àwọn ọlọ́gbìn ìrẹsì ẹni tí òṣìṣẹ́ yóò jalè ni àwọn ọlọ́gbìn ìrẹsì wọ́n fẹ́ kú ní bóyá wọ́n ò gbìn nǹkan míì ni torí wọn làwọn fẹ́ kú ní ti ṣe ẹ. ẹni tí òṣìṣẹ́ ò jalè mọ́ so many people are not working to ẹgbẹ́ politics níṣẹ́ wọn. ẹ ṣe politics yìí ṣiṣẹ́ ni. no tọ́ọ̀gì yóò ṣe mo mọ ìjọba kẹjọ pé àwọn ìjọba tó ti lọ lọ́nà tẹ́pẹ́ àwọn tọ́ọ̀gì every month ó ní iye tán ń gbé fún wọn wọ́n gbà pẹ́rẹ́ àbáyé logistics ó ní iye tán ń pín fún wọn. àṣẹ àwọn encourage tọ́ọ̀gì ni. they are encouraging tọ́ọ̀gì. hooliganism. wàhálà nìyẹn. wait my God listen to me when tó pa àwọn tó máa pò títí nǹkan kan náà ń jẹ local government àwọn tó máa pò títí ló pọ̀ jù náà àwọn ọmọ kìíní wọ́n compensate wọn àwọn tó bá dáràn àwọn tó bá ṣe léyìn náà ń ṣe that is why ẹni kò ṣiṣẹ́ àmọ́ jalè mọ́ ẹni kò ṣiṣẹ́ owó ìjọba. ok ẹni tí ó ṣiṣẹ́ ń gba appointment ìjọba. What are you talking about? That's why people struggle. That's why politics becomes do or die affair. àwọn ọmọ ìgbésẹ̀ wa ti belong to the corridors of power ayé ẹ̀ ti dá. It becomes a do or die affair. So take about a do or die affair you begin to wonder kágbé service ni should it be a do or die affair to serve people to give service to the people. It's not a do or die affair. táwọn ẹ̀ bá láwọn ò fẹ́ ṣé dandan ni kò wà bẹ́ẹ̀. tútù láàṣì ni. If people doesn't want to should you force yourself. ká tó lọ sí Anambra ọ̀rọ̀ àwọn IPOB àti ìjọba ìpínlẹ̀ Anambra bí ó kálukú ṣe ń pàṣẹ lọ́tún lósì ẹ̀pọ̀ làtún Monday so àmàṣẹ tí ó wọ̀ ṣùgbọ́n ká tó lọ ọbẹ̀ ní ọdún tó kọjá àpèjọ kan wáyé nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí kan nínú àwọn asòfin tó ń sojú ẹkùn Òkè Ògùn nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sọ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ tó sọ ohun àfẹ́gbọ́ láàárọ̀ yìí láti bí oṣù kejìlá wáyé inú oṣù kẹfà oṣù lọ̀rọ̀ yẹn jáde Yorùbá ní tá a bá ta àátọ́ ni tá a bá tọ̀ wọ́n ní ọ̀dọ̀ rẹ̀ onídìí àkọ́mí Fẹ́mi Balọ́lá wọ́n sọ̀rọ̀ kan bíi bóyá jọ Thursday bóyá ìrántí wọ́n ní nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí tí wọ́n ti di olóògbé báyìí bàbá wa Lam Adésínà wọ́n nígbà tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan lásìkò ìpolongo ìbò ìpè ìkan nínú àwọn oníròyìn ó wá mú wá sí ìrántí pé ẹ sà ẹ wo bí yìí o ẹ sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ Peter Obi la sọ débẹ̀ nípa ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná sẹ́yìn rántí lọ́jọ́ Thursday ẹ sọ̀rọ̀ báyìí nígbà tí ẹ fi gorí àpèrè ìṣàkóso ṣùgbọ́n láti bàtà ẹ ti gorí àpèrè ìṣàkóso ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nǹkan kan ọmọ ṣẹlẹ̀ lórí rẹ̀ so ọ̀rọ̀ tí ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ nílẹ̀gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ètò ìlera health sector níbo ni nǹkan dé dúró Òkè Ògùn ni wọ́n sọ ń gbà náà níbi tá a wà yìí láwọn sóní tó kù bíi Ìbàdàn Ìbàràpá Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ bó ni nǹkan ṣe rí lágbọn ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́ ẹgbẹ́ kínní wá sí ẹjẹ́ àgbọ̀n kágbọ̀ bó ti sọ káwá wò bóyá nǹkan ti tẹ̀ wájú láti gbà náà ọ̀yá. The health sector in our federal constituency Ìṣẹ̀yìn Ìtẹ̀síwájú Kájọlá Ìwájọwà we have 5 general hospitals. As I'm talking to you, His Excellency, out of the 5 general hospitals, only one of the hospitals has a medical doctor, which is Ìṣẹ̀yìn. And if you get into all the wards, even the theater, most of them are linking whenever the rain falls. We appreciate you that today, what has never been done, you have done it in Oyo State by providing 351 maternity centers throughout Oyo State. It's commendable, and nobody has ever done it. But His Excellency, on the secondary health, we want something to be done. If it's little renovation, a little rehabilitation of these general hospitals, it will help us a lot. Most of us, some of us who are from Òkè Ògùn, the highest hospital we have is general hospital.
before you rush somebody from Misheyin or Saki or Iwajawa, from that place you want to rush that person to UCH or to Adeoyo, what will have happened? The person might have died. The highest hospital we have in Okeogun is the general hospital. And that is why we are seeking your attention that after commending what you have done, sir, we appeal to you and we beg in the name of all people from Okeogun that our general hospital in Okeogun are begging for serious attention. And we pray God Almighty will help you. tí a bá wo fọ́nrán Friday June 20 Friday June 20 last year olùrọ̀ yẹn jáde Comrade Ọmọlólú Ìjìdìran ẹ wò generally Friday June 20. ó ṣe ni ní àánú gan ipò tí ẹ̀ka ètò ìlera wà lọ́yọ̀ state níbi ẹ bá wa dé lánàá mo raise matter yẹn nípa arábìnrin kan láti inú barak tí ẹ̀mí ẹ̀ padà bọ́ lẹ́yìn ìgbà tí wọ́n gbé délé ìwòsàn mẹ́jọ ẹlẹ́ẹ̀kẹjọ lẹ́mí obìnrin yẹn tó bọ́. Now ẹni tó sọ̀rọ̀ ń bí òun appropriate ó ti reprobate níwòye tèmi ni o. Now ó pàkíyèsí ìjọba sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní apá abi tó wọ́n dìbò yàn ó láwọn ilé ìwòsàn bẹ̀yẹn ń jò ohun tí ó wà ní ẹ̀ka mo fẹ́ràn ọ̀rọ̀ tẹ́ ló wọ́n pe àkíyèsí ìjọba. ó pàkíyèsí ìjọba ni. bóníròyìn náà ṣe ń pàkíyèsí ìjọba. bẹ́ẹ̀ ni báwọn ilé ìwòsàn yẹn ń jò ó ní we have 5 general hospital lápá ọ̀dọ̀ òun ó ní only 1 medical doctor ló wà ló sì wà ní Ìṣẹ́yìn sí ni. now tá a bá wò ó mo fẹ́ pín sí abala mẹ́ta infrastructure building bí tí wọ́n ti ń gba ìtọ́jú àyíká abẹ àkọ́kọ́ ẹ̀kejì irinṣẹ́ tí wọ́n ń lò ẹ̀kẹta the manpower. ẹni tí ó ṣiṣẹ́. àwọn tí ó ṣiṣẹ́ náà mo wà ní primary health care kan mi ní dákọ̀bẹ̀ níbàdàn bí ṣéjú mi báyìí ní sílì wọn fi jálulẹ̀ sílì tó jálulẹ̀ ilé ìwòsàn àwọn tó wà níbẹ̀ wọ́n wà nínú ewu. bẹ́ẹ̀ ni igbó kún gbogbo àyíká abẹ yẹn ni mo ní kí ni ètò ìlera táwọn olè ń gbà níbí ìwòsàn wọn ń gbà níbí ṣé èèyàn gba ìsàn débi kó mọ̀ tún gbé mi lọ àyíká yìí ò ṣe é rí rárá àtọ̀ pé ibi tẹ́ ẹ ti ń tọ́jú aláìsàn ló tún rí bí eléyìí tòdé ẹsẹ̀ pé àwọn ọ̀fọ́n eléyìí ṣàṣọ kìí ṣe àpapọ̀ àwọn ọ̀fọ́n ti sọ bẹ̀dílé ibi tá à ń pè ní mo ti ń gba ètò ìlera the structures are completely dilapidated yẹ́nyẹ́ ni mo wá wò àwọn tí wọ́n fẹ́ gba ìtọ́jú wọ́n wá jókòó kalẹ̀ bẹ́ẹ̀ làwọn healthcare provider yìí wọ́n kóra wọn jọ síbì kan wọ́n ń dáni wọ́n ń sọ̀rọ̀ mo wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé nígbà tí àwọn client yìí wà níjókòó tí wọ́n fẹ́ gba ìtọ́jú irú ìpàdé wo lẹ fi sínú ọjọ́ òní tẹ́ ẹ̀ lè kọ́kọ́ attend sí àwọn tí wọ́n wá bá yín fún ìtọ́jú ara wọn náà àsọ̀gà wọn ń gbọ́ nínú ilé àsọ̀gà wọn wà rán mi ò mọ̀ matron ni lọ́wọ́ ẹ̀dìbẹ̀ bó ṣe bọ́ síta nìyẹn òun náà mọ̀ o wípé wọ́n ń ṣe nǹkan tí ọ̀tọ̀ o ìgbà tí mo wá tó fọ̀hún ló wá lọ bá wọn pé kí wọ́n suspend ìpàdé yẹn. bó o lẹ sí mọ̀ pé ọmọ. ó mọ̀ because ìgbà tó mi lò òkè bó sọ̀rọ̀ omi lòkè ó wá jáde ó wá béèrè pé kí lèmi ń fẹ́ ń bí èmi ló kọ́ approach bó ní mo tẹ̀lé ẹni báyìí ni fún ìtọ́jú ara ẹ̀ ní public institution mo máa ó wá sí wàá sọ pé ẹ àtẹ̀yìn sáwọn tí wọ́n á gba ìtọ́jú àwọn tó wà níbẹ̀ máa ń pa wọn ò tó àwọn doctor iṣẹ́ pa wọ́n kú lọ àwọn nurses wọn ò gbà wọ́n tó and I can tell you that àwọn èèyàn apply láti gba iṣẹ́ lẹ́ka ètò ìlera díẹ̀ níjọba gbà wọlé compared to the ratio bí wọ́n ṣe gbà wọ́n teachers tó bá yẹ pé wọ́n ṣe gbà wọ́n teachers wọlé bẹ́ẹ̀ náà wọ́n ṣe gbà wọ́n doctors àtàwọn nurses wọlé lọ́yọ̀ state ni ètò ìlera ti improve á ti gòkè àgbà sí á ti improve sí
may I say this àwọn kò sí ambulance kò sí ultrasound machine ní àwọn hospital kan lọ́yọ̀ state tí ì ní dákọ̀ bẹ̀ tí wọ́n fẹ́ kí n dákọ̀ ní dákọ̀ o now tí ò sí níbẹ̀ definitely tí nǹkan bá ṣẹlẹ̀ lójijì kò sí nǹkan tí wọ́n lò láti fi ṣiṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó mí o tí wọ́n máa score wọn lórí ètò ìlera I will score them 15/100. 15/100 kí ló dé opinion yìí nìyẹn. Sherry, it's easier said than done. Ó dùn sọ lẹ́nu. ṣùgbọ́n àti ṣe orí bákan there is no government tó máa wá sórí àpèrè ṣẹ́ǹgbọ́ tí ò fẹ́ ṣe tó dáa o. ẹ mọ mọ́rọ̀ mi kọ̀ọ̀kan o. there is no government tí ó fẹ́ ṣe tó dáa. And now mo dẹ̀ sọ nǹkan kan pa ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ táwọn ìjọba kọ̀ọ̀kan máa ń gbé kémi tó George máa wo báwo ni nǹkan ti rí tẹ́lẹ̀ nígbà tí lágbájá débẹ̀ bó ló ti rí ní ìsìn as long as you know pé I'm very objective ṣé lọ́rọ̀ primary health care lọ́yọ̀ state. àmọ́ secondary náà wáyà. ẹ jẹ́ ká kọ́kọ́ sọ wípé wọ́n gbìyànjú. bẹ́ẹ̀ni ní primary health care ìjọba deserve àtẹ́wọ́ wọ́n deserve lágbọ́n bẹ́hùn. ṣe rí the secondary health care wọ́n ní ohun tó ń ṣe Abọ́yadé gbogbo ọlọ́yà ní í ṣe. Nigeria health system is in comatose. Ó dẹ̀ ti ní a ripple effect on all the subnationals. The federal government has failed woefully, and also the subnationals náà ti fail astronomically in the area of the secondary health care. Nítorí pé àwọn doctors tẹ̀ ń wò yìí they were not well taken care of. Their wages are nothing to write home about. During the COVID-19 5,000 bí kan náà fún hazard allowance. Their hazard allowance and the other allowances are nothing to write home about. Àwọn ẹgbẹ́ wọ́n gba more than 20 times the amount tí wọ́n gbà ń bò mí. And you want to tell me they will not go to greener pastures? No matter how patriotic you are, tó bá mọ̀ pé ibi tó ti ṣe táwọn kan nílùú kan táwọn enjoy tán dẹ̀ rí pé they are living a better life. For every effort a man put into place wọ́n rí value fún. Every effort you are putting into place here revalue fún. That is why we have strike all the time. You say strike mi wọ́n bóyá ti wọlé padà ní ìsìn. And you know how many lives will die, how many lives will be gone. So we are looking at a complete failure from top to bottom. Because àwọn tó jẹ́ professionals medical doctors tí Nàìjíríà náwó lé lórí tí máa náwó lé lórí pé because institution wan bí ilẹ̀ lọ. Are you getting it? That they went through our institutions and become professionals tí wọ́n dẹ̀ lè serve wa, and that is why tó jẹ́ pé ìjọba fi sọ pé ń gbà kan pé anybody tó bá ti lọ Nigerian University tó jẹ́ pé ó pass through kó tó ṣe ó sign ọdún 5 kó tó lè kúrò ní Nigeria. And this kind of thing bẹ́ẹ̀ lè yóò sign ọdún 5 ṣé nǹkan tí mo sọ ó lè jọ bó bá take care àwọn bí welfare packages wọn bá dá tó bá wà comparable. mo mọ̀ ìgbà tí mo wà ní secondary school àwọn tó ń kọ́ wa ní sciences àwọn Ghanaians àtàwọn Indians ló wọ́n kọ́ wa. I can remember about that school we have ẹni tó kọ́ wa ní sciences Mr. and Mrs. Venkat Indians ni wọ́n because economy wa da we have good education then. ẹni tó kọ́ wa ní mathematics Mr. Dako Ghanaian ni. People come to Nigeria because they know we have a very sound economy and a sound education. Who wants to come to Nigeria now when everything is upside down? People come to this country. Honourable Speaker, kẹ́ ẹ tó tẹ̀ wájú torílẹ̀ kan ní kí a pàtẹ́wọ́ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Mi kì í ṣe pàtẹ́wọ́ mo sọ fún yín pé the way they met it ẹ jẹ́ wọ́n objective ní primary health care. sáà pé Àgídìgbò sáà pé
báwo ọba tí ì lọ bẹ̀ àwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n jẹ́ aráàlú so wọ́n máa fi ohùn léde ní ojú òpó Facebook Mr. Adewusi Muti Ọlálékan wọ́n ní go to Kẹ̀hìnsí primary health center at Ògbéré Ìdí-Ọ̀sán. It looks so dirty that there is no way patients will not carry another disease. máa gbọ́ ẹ máa gbọ́ if you have 356 primary health centers and you have around 20 that are not good enough, it does not take you to condemn everyone. 20. Go take you to condemn everyone. No. Our point is ibi tó kù ni that needs development and attention. Ben. Are you getting what I'm saying? Ben. Let me be frank this morning. On the movie talk about secondary and tertiary healthcare, Odoni. But when it comes to primary healthcare, it's still better off than yesteryears. Are you getting what I'm saying? Better off than yesteryears. Because ti àdúgbò mi ò dáa, ṣẹ́ngbọ́, does not mean every other places is not good enough. Are you getting what I'm saying? Ben. We only need until government wà fún ni pé point out areas that free pé there are failures that are not good enough. So àwọn area tó bá kù díẹ̀ káàtó tí honourable speaker tí wọ́n sọ lè bónú gbogbo ibi tó bá kù díẹ̀ káàtó láwọn ibi tí wọ́n bá ti náwó sí ní láwọn ọ̀pọ̀lọpọ̀ centers yóò ọ̀pọ̀lọpọ̀ wọn medical doctors wọn o. láwọn health center ẹ fi sójú òpó Facebook Àgídìgbò. ẹ jẹ́ ìtẹ̀ kí babalẹ́yìn nínú ìjọba yìí èmi ò wọ́n rán mi ṣẹ́ bọ̀ tí nǹkan tí mo rí mo ń sọ o. We have close to 356 wards, if not more than that, Lagos State. In each ward, one upgrade each primary health care center called Kambe. Bẹ́ẹ̀ni. Èmi mà ní. Bẹ́ẹ̀ni. Now, take for instance, ní ward 11 Ìbàdàn North, one upgrade kan, wọ́n á sì fi ultrasound tẹ́ pé wọ́n ní department tí wọ́n ti ń ṣe diagnosis malaria, àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ báyẹn. And in few minutes wọ́n á gbé result jáde wọ́n á fi hàn ẹ́. Now èmi wọ́n á query wọn pé nígbà tí ti bí ìrí báyìí mo wá tọ́ka síbi kan ní apá ọ̀dọ̀ mi wọ́n ní ìkan wọn ṣe per ward throughout Ọ̀yọ́ state but wọ́n náà pé one of the maintenance because bí wọ́n ṣe ṣe tán gbàrà wọ́n ní rárá maintenance culture wọ́n ní kọ́mìrẹ́mọ́lólú ẹ̀ka wọn ṣàlàyé fún mi wọ́n ní wọ́n kó sọ́ndà in each local government wọ́n ní primary health board chairman to monitor per each local government tí wọ́n mójútó peter bá ní complain a lè lọ file complain fún ní local government wa wọ́n á sì wá tẹná wádìí pé kí ló ṣẹlẹ̀ níbí tẹ́lẹ̀ fi rí báyìí. ibi tó láàyè yẹn. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ Ògbéré Ìdí-Ọ̀sán báyìí. mo ní bí a ṣe ń sọ̀rọ̀ Ògbéré Ìdí-Ọ̀sán. bẹ́ẹ̀ ni so a níbi tá a di petition lọ. by each of them. now Ògbéré Ìdí-Ọ̀sán nísìnyí tó máa complain nípa yẹn ṣé èyí tí wọ́n ti upgrade ni. àbí èyí tí wọ́n upgrade because ní wọ́ọ̀dù mi wọ́n establish tó wọ́n ní tó up to 3 primary health care center ní wọ́ọ̀dù kan ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan ẹ̀yọ̀kan wọ́n sì mú bẹ́ẹ̀ tí wọ́n upgrade ní first term government Ṣèyí Mákindé ni o ní second term làwọn approve gba bàbá wa ṣe kọ̀ọ̀kan síbẹ̀ sí ní first term nígbà yẹn. You see, and this is why I spoke about scale of preference. Sherry, I'm not a supporter of second term. Sáré ti bu ọba níbi lèyìn náà. Me support for second term. Tomati ní 5 years first term. Kankaluku go gangada kanko kúrò mbẹ. Second time is always a waste of time and expression of this so-called arrogance and shenanigan attitude within the corridors of power. Is a muscle flexing term, no manje. It's always a muscle flexing term when policies that are against people's development and people's well-being to man come out all the time. So me, anytime I see this second term thing, and second time if I rí ẹnìkan tó jẹ́ chancellor Germany tó kúrò bẹ́ẹ̀ tí gbogbo òlù ń pàtẹ́wọ́ fún un. àwọn lóore nù. Are you getting it? I think second time would have been a time of consolidation of what you did in the first time and making people more happier than what they were before. Exactly. But it has always been an inflicted. I want to say leko. I want to about me and all the rest. They can demolish without reason and purpose. Oronsoki. Ìkànnà Makoko kún wà báyìí nísìn. Makoko náà wà bẹ́ẹ̀
So it's not a time to inflict pain. It's not a time to bring sorrow. It's a time to put smiles on the face of the people. Ọ̀nà fún mi rántí èèyàn títí láìpẹ́ legacy mo sọ pa Sigmund Freud tó kàn pa Sigmund Freud tó kàn pa our forefathers. Bẹ́ẹ̀ni. Tony, listen more often to things rather than voice. Hear the fire's voice. Hear the voice of the water. In the wind, hear the sobbing of the trees. It is the breathing of our forefathers who are not gone, not beneath the ground, who are not dead. Can the breathing of our forefathers? It's the legacies. Don't call Kofisile. Why do we still have the breathing of Awolowo today? The legacies. Ìparere tó fi sílẹ̀ ni. Tí o ṣe gbàgbé. So it should like second time could have been a time táwọn èèyàn máa sọ pé ó yẹ kí third time wà fún lágbẹ́dá kápẹ́ third time wà ní ilé ayé yìí bá mọ̀ dá o ẹni yìí àmọ̀ fẹ́ o. But it's always a time people inflict pain, inflict sorrow. First time yẹn wọ́n ṣàgbẹ̀yọ̀ ojú yóyò and you think people are God. Sometimes you think they are angels. But let's second time comes. You will now see, Jerry, you will now see what I will call a destructive ego and arrogance of power in the life of some. I've seen some people in second time they did wonderfully well in the first time, but they did not end it well. So I pray that all of them will end it well, because the so-called thing you are talking about, I lauded it when the initiative of the primary health center that were upgraded. I lauded it. Okay. But this is a very good thing. Very good idea. A good thing. People are enjoying it. Our health centers don't you know? Mama can to go one day. You can go there now and get whatever you want and all the rest like that. But now sometimes when you get there now, exactly. Are you getting it? So because you follow up, whatever you follow up, Kodarara. Honorable Suka. Nígbà ẹja kún primary ti secondary tí wọ́n wá raise observation yìí láti June 20 last year níbo ni nǹkan dé dúró lápẹ́ Òkè Ògùn tí ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn sọ ǹjẹ́ wọ́n ti ṣe nǹkan lórí rẹ̀ nítorí pé gẹ́gẹ́ bí ìwádìí ráńpẹ́ tèmi ṣe láti bí July 20 July 4 okay. ó ní 2025 July 4 ó ní ẹ ti ṣe commissioner fún ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sọ̀rọ̀ nípa ètò ìlera tí àwọn náà sì lu ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n lù wọ́n lọ́gọ̀ ẹnu lórí ọ̀rọ̀ tí ọmọlẹ́gbìmọ̀ asòfin sọ kò sí nínú àdírẹ́sì wọn lọ́jọ́ náà July 4 2025 ṣé secondary yẹn lóòótọ́ speaker sọ̀rọ̀ nípa scale of reference ṣé secondary yẹn ṣé nídìí ẹ̀ ní tó fi jẹ́ pé àwo bẹ̀ àbí kí ló dé nígbà tó yẹ pé primary ó sì ṣe díẹ̀ a sì tẹ̀ wájú ní primary secondary níbo ló dé. náà ṣe rí nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé nǹkan kan ṣe mí láàánú ni pé àwọn medical doctors tí wọ́n nílò iṣẹ́ tí wọ́n fẹ́ gbàṣẹ́ tí wọn ò tí ì japa bí àwọn yòókù wọ́n pọ̀ rẹpẹtẹ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sì gbà wọ́n bóyá ètò ìlera bóyá according to scale of preference bóyá bí tí wọ́n tò sí bóyá second bóyá ìsàlẹ̀ ló wà nínú scale of preference according to basic concept of economics ni o ṣùgbọ́n mi gbà wọ́n pé kó wà lókè ni because manpower iye àwọn dókítà tí ó yẹ kó mọ tẹ́kí wọ́n gbàṣẹ nínú iṣẹ́ ó kéré jọjọ compared to the ratio of the patient because a doctor only yẹ aláìsàn tó lè attend sí tó lè mójútó. Sometimes they are exhausted. At times rẹ bẹ́ẹ̀ ni bàbá mi ìmí ẹ̀ á ti sú ayé á ti sú ibi gangan ògangan ń da láàárẹ̀ dókítà ó ń da láàárẹ̀. ní ìtẹ̀ lọ hospital tiẹ̀ tí ó tún lọ fàbọ̀ sí. bẹ́ẹ̀ ni tí ó darí àwọn patients pé ẹ wá. tí a darí wọn sí ẹ̀yin ọ̀bẹ àkọ́kọ́ ẹ̀kejì bí ẹni pé sẹ́yìn pé ẹnìkan sọ fún mi pé no glucometer no oxygen cylinder inú àwọn secondary excellent tẹ́tẹ́ ń sọ yìí of which ó yẹ kí wọ́n ní oxygen cylinder
fún àwọn tẹ́mi wọ́n bá fẹ́ bọ́ so that wọ́n lè fi resuscitate wọn. ó wà wàhálà ni o. onírìíra ló bá dé. onírìíra ló bá dé àbí. ọba ìwà tó bá ti lówó wọn á gbé jáde. wọ́n á gbé jáde wọ́n á lò ó bá ti lówó lọ́wọ́. wàhálà ni o. now tẹ́ bá débẹ̀ again this secondary hospital tẹ́ ẹ̀ ń sọ yìí kò sí solar power because in regard pé wọn ò gbọdọ̀ mọ gbára lé iná ìjọba fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan. ẹja gbọ́n tá a gbowó. gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. lọ gba káàdì ìdìbò rẹ. ṣé mọ̀ pé electricity iná àtètò ìlera ó ṣe pàtàkì gan tó bá ṣẹlẹ̀ pé ibi tí wọ́n ti ń tọ́jú aláìsàn lọ́wọ́ àbí ṣe àwọn nǹkan fún lọ́wọ́ tí iná bá lọ okùn ẹ̀mí lè jà lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. tó bá jẹ́ tíátà o. tó bá jẹ́ tíátà àbí okùn ẹ̀mí lè jà. wọ́n á ń wo malaria nǹkan kan. kò nílò kò nílò. wọ́n lè fàbẹ́lá dán ló kandu kan fi wo káàdì ẹ̀. kò wo káàdì bẹ́ẹ̀ ni. spika bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ mi lọ. kú fíngàn ò lè pààyàn. bẹ́ẹ̀ ni but bá di secondary health kìíní solar power gbọ́dọ̀ wà tó yẹ pé tí iná ọ̀bọ̀dọ̀ wá sí ẹ lè sí solar wà ní primary kò sí secondary. ó wà nínú ètò tí wọ́n ṣe fún primary ṣùgbọ́n kò sí secondary. now àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí àwọn yẹn pàkíyèsí mi sí sometime ago tí mo rántí nísìnyí. o ti kúrò lórí ètò àìsàn náà. mo ti ya primary secondary náà ni nípa manpower. ó wá ṣẹlẹ̀ wípé ó láwọn dókítà kan wà tẹ́ pé wọ́n èso òṣìṣẹ́ inú hospital yẹn ṣùgbọ́n àwọn tó jẹ́ legitimate doctor tí wọ́n ń ṣe pẹ́sì tó bá ṣiṣẹ́ wọ́n dá wọn mọ̀. wọ́n wá ń transfer aláìsàn kúrò ní ọ̀dọ̀ ní secondary health center lọ sí private hospital àwọn tó wà nígboro fún ìtọ́jú. ìgbà tí wọn ní nǹkan tí wọ́n fi tọ́jú wọn. nígbà tí primary school dá tí secondary tí public primary school dá ṣe báwọn èèyàn kọ́ máa lọ private bá àmọ́ dá wọn bá àmọ́ gbẹ̀mí ọmọ ń bẹ̀ wọn bá kọ́ wọn kọ́kúkọ́ ìbá àmọ́ jẹ́ educationist ní teacher ìbá àmọ́ jẹ́ tó lọ sẹ́ǹsì tàbí tó ṣe education university ọlọ́nkọ́ wọn ń bẹ̀ wọ́n ṣáà ti kó wọn lọ bẹ̀ náà àgẹ́tẹ̀ ìgbà tí ara ayé ò dá náà lè ara ọ̀run fi ń rántí ara ọ̀run ọ̀gẹ́tì tí mo sọ ọ̀nà fi rántí ara ọ̀run so ìpọ́n kóyàn lọ sí private hospitals yẹn if you know you want to save your life and you want quick health attention so what you will do tó bá débi tó jẹ́ pé public ni tí wọ́n bá dé lóhùn wọ́n lówó ẹ̀ lọ́wọ́ you go to private tó lè fẹ́ lọ gan bóyá quack gan lọ́lọ́run tún ní ọlọ́ba ń bẹ̀ tí ẹ tún bọ̀ ọ́nu. bẹ́ẹ̀ ni àmọ̀lé fojú bòmí wo ẹlòmíì máa wà selfish nínú àwọn tí wọ́n wà ní ilé ìwòsàn ìjọba tó jẹ́ pé nítorí pé wọn láǹfààní àti gba owó bó ṣe wù wọ́n tí wọ́n sì transfer aláìsàn pé ìyẹn wà ń ta sábà pé yẹn oògùn gan ibi tí wọ́n ti ní lọ ṣe ibi tí sórí yẹn máa gbọ́. ẹja mọ. in a situation where there is high level of corruption and welfare is at the lowest ebb ìtumọ̀ ẹ̀ ní pé níbi tí àjẹbánu bá pọ̀ tí ìtọ́jú àwọn òṣìṣẹ́ tó jẹ́ pé kò mú yányán tó ṣẹ́ ń gbọ́ ìlú tó sì jẹ́ pé ìwà ìbàjẹ́ ló pilẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ tí ó sì móríyá fáwọn òṣìṣẹ́ ìwà ìbàjẹ́ máa ń fẹ́ wùyọ́ ńbẹ̀ yóò tiẹ̀ wù ní. ìwà àjẹbánu ó máa ń fẹ́ jẹ jáde ńbẹ̀ nítorí pé number one there is no structure for monitoring and supervision tó péye number two àwọn tó fẹ́ sponsor àwọn tó fẹ́ monitor gan tó fẹ́ ṣe gbà gan lọ hospital tiwọn. àwọn tó fẹ́ monitor gan tó fẹ́ supervise gan. àwọn náà ti fẹ́ pawó. they have their own hospitals. wọ́n ti fẹ́ pawó. ó dókòwò. ṣe ọ̀nà number three ni pé the more patient ẹ bá rán lọ sí any private kìíní ọ̀pọ̀lọpọ̀ ń gba commission wọn bẹ̀. wọ́n ń gba commission. bẹ́ẹ̀ni iṣẹ́ ìbàràdà iṣẹ́ ìbàràdà ni so iṣẹ́ ìbàràdà tó wà níbi eléyìí náà kẹsẹ géètì nìkan ní sẹbàràdà pín sí kí o fẹ́ ra pa mọ́tò kó fẹ́ rẹsẹ̀ mọ́tò so ó tún wà lọ́sibítù náà. number three ni pé kò sí patriotism in service mọ́ táwọn doctors ní bá ti dé by private clinic wọn ọ̀nà devote time wọn fún
they are not devoting time for public use. ṣé n gbọ́n tí mo sọ fún yín why is that possible? Public yìí ló gbé wọn débi tán dé o. bẹ́ẹ̀ni. University public náà lọ o. bẹ́ẹ̀. Are you getting what I'm saying? But because bonipa bá ti pe gbá ẹ̀. lábàá pé government itself is not serious about the welfare of these people, and so they took advantage of that. làwọn náà fi wú àtàwọn wù. That's taking advantage. For goodness sake, tọmọ tí ẹ bá jáde as a medical doctor ṣé ó ní kó jókòó níbi tí ò ti sí kankan ni táwọn ẹgbẹ́ sí kọ́lémọ́lé táwọn kọ́lémọ́lé táwọn ra mọ́tò kan tẹ́lẹ̀ táwọn lọ ìlú kan tó sì dá fún wọn in a very short while tí ìwọ náà ti ń gbádùn gẹ́gẹ́ bíi bàbá ṣé ó dẹ̀ ní kó jókòó ọmọ mi jókòó kíyàmọ́ ọ̀jẹ̀ mi ni. kò ṣeé ṣe. let's face realities of life. owó gègé sí ni owó gègé lẹ́sìn fi tọ́mọ yìí. kó wájú òkè tó mọ fún lówó oúnjẹ ọkọ wa dé kó kàn wọ white dé lásán kó lè fi ń pa òun kó mọ̀ lè fi nǹkan kan lẹ̀ pẹ́pẹ́ wọ́n tún mọ ojú ìyá àti bàbá ni. What are they getting? As a parent, what will you do? Would you advise your child? ọmọ mi wá lẹ́ẹ̀rẹ̀ lọ mo ti bọ́ gba visa mo ti bọ́ ṣe lè lọ ṣe adaptation course in London lọ bí bye. Are you getting what I'm saying? Because there's no encouragement, nothing to encourage you about. Frustration ni. And when there's too much frustration, I just point under SDGs, Sustainable Development Goals. Health is number 4. The first one is the so-called of poverty alleviation. Second one is food sustainability. Third one is education. The fourth one is health. Both to tẹ̀lé wọn nìyẹn under SDGs. Nínú mẹ́rẹ̀ẹ̀rin mélòó èwo la mú ṣe ń bẹ̀ ṣé kò sí ìṣẹ́ ń lu ni ìṣẹ́ pọ̀ bí nǹkan mìíràn ṣé oúnjẹ wà ń lu ni. Are you getting it? Now ẹjọ́ number 3 ṣé education dáa ni. What are we talking about? Look at this, the condition of some of these schools. If you renovate 20 out of 300, you have not done anything. But if you renovate 220 out of 300, you are trying your best. What is the percentage of the efforts of the government in doing these things? Oh, Agboye. So these are things we need to look after. Maybe I think you can't want to say to the governor on education daddy and wọ́n kàn pé ẹni wọ́n tó ń sọ ìdájọ́ and I followed him to some of these schools tí wọ́n renovate ṣé ń gbọ́ mo wá discover kankan gbọ́ mi lónìí o tí mo discover we went to 4 schools ṣé gbogbo àwọn 4 schools yìí gbogbo àwọn aládùúgbò bẹ̀rẹ̀ bá school yẹn jẹ́ wọ́n lọ ń yàgbẹ́ sínú school wọ́n lọ ń jí kínní wọ́n ń jí àga wọ́n ń yọ irin ojú window wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní àwọn tó jẹ́ people tó ń gbé ibẹ̀ ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ń jí window ló ń jírin wọ́n tún lọ ká rúfù bìkan yọ tẹ̀mí yìí máa gbọ́ báyìí wọ́n tún lọ ká rúfù bìkan yọ rúfù skul kan kìíní lọ́span tẹ́lẹ̀ lọ ká yọ lóru wọ́n dẹ̀ lọ róòlù gbogbo ẹ̀ lọ ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ń jí. òrùlé. ṣé the little tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe náà ṣé ń gbọ́ àwọn èèyàn kan frustrate wọn when it comes to some of these things. àjẹpẹ́ bí nǹkan ṣe di rúdurùdu. everybody lọ́wọ́ bẹ́ẹ̀. gbogbo èèyàn la lọ́wọ́ bẹ́ẹ̀. ọ̀pọ̀lọpọ̀ skul bíi 5 fún ọ tí mo dé tó yẹ pé when you get there ẹ máa rí pé àwọn èèyàn ló bà skul yẹn jẹ́ ìka wà nù mí tó jẹ́ pé wọ́n já window wọ́n já gate. wọ́n dalẹ̀ sọ́pọ̀lọpọ̀ skul. wọ́n mú gbọ́mbẹ̀. there was a day that man called me ó pọ̀ báàgì ó pè mí ní kí n jọ torí ọlọ́run ní pé káká lọ wọ́n á wò èmi tí mo ti mú bẹ́ẹ̀ tí mo mú kámẹ́rà dà ní pé ẹ̀sìn yóò yọ lónìí. But at the end of the day I was shocked by the magnitude of damage that people táwọn èèyàn gan ṣe sí little tani dọ́bọ̀ ṣètò sí little tó ń ṣe tó ń bàjẹ́ wọ́n ṣe window overnight wọ́n tún yọ ogun orin window lọ. àwọn arúgbó. àwọn aládùúgbò ni àwọn tó lè yọ àwọn èèyàn dẹ̀ mọ̀ wọ́n. mo sọ kíní kan níjọ́ tí wọ́n ṣe tó ṣe riot kan tó gbájú government house gbájú ọ́fíìsì àwọn gómìnà kankan kọjá ń bẹ̀ yẹn gbogbo orin tó fi ṣẹ́gbẹ́ títì yẹn làwọn yẹn ń já tí wọ́n yọ tí wọ́n mú lọ tí wọ́n ń rù báyìí wọ́n sọ fún wọn lọ rù fún àwọn tó ń tarin ni o. bẹ́ẹ̀ ni. ó gbowó lọ wọn. àwọn tẹ́lẹ̀ ń tà fún mọ̀ pé irin ìjọba ni. bọ̀ ìjọba náà ò ṣe kankan why can't you go to gate kí a lọ sí gbogbo tó ti ń tarin ẹ dá àwọn irin yín mọ̀ irin gate irin Ìwó road tí wọ́n yọ ẹ dá kọ́lọ̀ ẹ̀ mọ̀ ẹ tẹ́ bá ti bá lọ́wọ́ ẹ prosecute wọn kí àárẹ̀ wọn. ó di ọ̀daràn nu. ọ̀daràn ni ẹ but government is not care torí wọ́n tún fowó ṣe mí ni contract tún jáde nìyẹn ó ti bàjẹ́ ẹjọ́ tún ṣe mí àpá ń ràn àpà lọ́wọ́. àpá ń ràn àpà lọ́wọ́. bẹ́ẹ̀ni. Oh my God ibi tẹ́ ẹ lọ ó tún lágbára o. àpá ń ràn àpà lọ́wọ́ ni. ó lágbára o. inú tí ìrìnàjò pọ́n kú ti bàjẹ́ tán ẹjọ́ tún ṣe mí. torí pé nígbà míì tí
àwọn ilé ìwòsàn kan wà tẹ́ pé kọ́lọ̀ ọ̀ sànù wa kọ́lọ̀ mọ̀jà arógun tí ó gbé yàn lọ bẹ̀ tẹ́ pé bí ẹ̀ bá gbólóyún débẹ̀ gan tó bá yẹ kó bí fún wa lára rẹ̀ kíá ni wọ́n kábẹ́rẹ́ tí wọ́n fi suppression kíá ni wọ́n kì bọ̀lá tí òfin ní rọ́mọ yẹn bí so one way or the other so kálukú. dókítà ò lè ṣe yín o wọn lè pààyàn o. àwọn quack wọn wà. quack wọn ìwọ ló lọ bá quack o quack police máa gbọ́ in government schools let's face reality lọ sí any primary school any secondary school government ẹ lè rí quack teacher they are qualified teachers. on paper. not on paper my dear friend government will never employ anybody that is not bẹ́ẹ̀ni that is not qualified not on paper mo bọ I'm an educationist not on paper government will employ ẹni tí ó qualify torí tí ẹ tí ó kojú òṣùwọ̀n ìjọba ò lè gbà síṣẹ́. an educationist tó ṣe education tó bá kọ́ ẹ fún 1 hour tí ó gbọ́n tó kọ́ fún 1 hour unqualified teacher lè kọ́ ẹ fún 10 hours kó yẹ because only methodology ó understand the individual difference àwọn ọmọ ṣùgbọ́n ó dey understand the right infrastructure instructional aids tó lè lò láti get àwọn ọmọ then ó understand the psychological and emotional status of ọmọ kọ̀ọ̀kan nǹkan kọ́ wọn sùkúù ni o ìwọ tó kàn lọ kọ́ chemistry nìkan tó kàn ní ọmọ akọ́yàn wà á kọ́ wọn bí ìgbà tó ń kọ́ kínní nìyà not on education and no I won't say that even in hospitals government will not employ anybody who is not qualified. ṣe pé èèyàn bá nímọ̀ ta honourable speaker ibi tí mo máa gbọ́ ẹ máa gbọ́ o second school test come all of them are qualified. ẹ máa gbọ́ o ẹni sùúrù ọkọ mi ò ní gbọ́ o honourable speaker oní tọ́ọ̀tì mi o mo ń bọ̀ mo ní tọ́ọ̀tì mi ẹ̀sọ́ tọ́ọ̀tì gidi wá bẹ́ẹ̀ ni mo fẹ́ béèrè. there is paper qualification. There are those who have passion for the job. ṣé ẹ rí pé èèyàn gbé pépà lọ́wọ́ pọ̀ gbàdé mi school kò túmọ̀ sí pé ó fẹ́ràn ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ gbà fún. mọ̀ ń bọ̀ bàbá mọ̀ ń bọ̀ àní mọ̀ ń bọ̀ ṣẹ́ bàbá mọ̀ ń bọ̀ for the fact pé ní pépà lọ́wọ́ ọ̀tọ̀ ní pé kí ìrìn pépà lọ́wọ́ ọ̀tọ̀ ní kó lè demonstrate skill tí pépà yẹn sọ pé ó ní lọ́wọ́ mo ti rí nìkan pé àríkànṣe kan náà àwọn kan wà bẹ́ẹ̀ pépà sì wà lọ́wọ́ ẹ̀ tó fi gbà á mo wá ní pé ìgbà tíṣẹ́ yóò náà wọ́n á post sí remote area tẹ́ pé ẹ̀ẹ̀mejì lọ́sọ̀rọ̀ ló ń lọ school. that's a different thing. now that's a different thing. tó bá wá dé school kò mọ̀ lẹ́sìn náà ti kọ́ yes and ìgbà tí mo wò ó ṣíṣe wọ́n pass through. ṣé wọ́n mọ̀ lẹ́sìn náà ti kọ́ ni ṣé tíṣà ni wọ́n ní. ìbáwọn tó wáyé lè lókàn lé mu ẹ̀. máa gbọ́. àwọn kò dẹ́ mu ẹ̀. there is training and retraining. pépà nìkan ló gbé lọ́wọ́. máa gbọ́ there is training and retraining. ṣùgbọ́n ìgbà tẹ́ ti pa grade 2 run ṣùgbọ́n tẹ́ pa ṣoṣo run ṣùgbọ́n àṣoṣo 1 year grade 2 3 years wà nǹkan kan wà tẹ́ parun TNCE tí ò ní túmọ̀ mọ́ sí yín are you get what I'm saying? tó jẹ́ pé the only thing tó ní túmọ̀ náà sí bí education kankan there is no way we can have a thoroughbred teachers in primary schools and secondary schools when we have jettisoned all this system that has made our education as the nature of all highs. So n guess mo sọ now that's one. Number 2 onígbé there is what we call training and retraining. Èmi fi secondary school teach ní both primary and secondary school gbà mọ́ jáde. ẹ sì ní impact lórí wọn. máa gbọ́ lesson note tí mo kọ ńgbà mo débẹ̀ ṣé ń gbọ́ náà fún wa ní training bá ti ń kọ lesson note bá ti kọ lesson note rí. I can remember ngbà mo ní amadiyadi kan I remember Mrs. One forgotten his remember my. àwọn ti pẹ́ náà. wọ́n kọ́ wa wọ́n ti kọ lesson note we pass through that and wọ́n dẹ̀ máa supervise lesson note tá a bá kọ́. Most people today have chosen systemic growth ó yàtọ̀ sí when it comes to ensuring that there's absolute supervision and monitoring of performances. Kò sí yẹn mọ́ ní. Training and retraining must come up. For our workers. Even for teachers. Irú ìtàn ṣe CBT ìtàn ṣe gbogbo ẹ̀yẹn. Èmi expect pé kí written note náà máa wo written document written exam wà. Oya this is the subject you want to teach. Write a lesson note on this subject. Or just special question. Special question. What demonstrate? Olúmọ show the methodology. Because ó máa sọ topic objective ṣẹ́gbọ́n evaluation gbogbo ẹ̀ ló máa tẹ̀lé wọ́n mọ̀ pé léyìí could be
a very good teacher ẹ tí o bá mọ̀ nù wọn tó dé wà qualified tó dé pass tí o ṣe dáadáa ẹ fún wọn ní training straight away and put them back on the job. That is what the government should do. Check and recheck. That's what the government should do, but this is not in practice. So tó bá ti. And that is why tí ọmọlúfin sọ ní ìsìn pé. Paper qualification. No sọ paper qualification. Every qualification has a paper. Paper ni gbogbo qualification. Bẹ́ẹ̀ni àti attitude to work ni kò sọ. gbogbo ọgbọ́n ní pé wọ́n ní pé inú paper gbogbo ẹ̀ wà. tí wọ́n ní paper ni tó gbé dání náà tó kó dání tó kó ní envelope paper kan gbogbo ẹ̀ ni. Paper ni gbogbo ẹ̀ kó dání o. Paper ni tó kó ní envelope tó yà báyìí. tó fi hàn mí kó fẹ́ lọ ṣe kíní kan ṣé paper ni ó fẹ́ lọ ṣe photocopy. Paper ni. Paper everything now. ó wá kó wá demonstrate yẹ. àwọn kankan tó máa ń lead to passion wọ́n gbé mi kó mi nísìn ọmọ mi káwọn tó wà ní Ìgbòho for the past 20 years family ẹ̀ ti dàrú. ó yẹ ká wo pé Ìbàdàn ló wà Ìbàdàn family ẹ̀ wà. ẹgbẹ́ lọ sí Ìgbòho ló wà. bóyá wọ́n fẹ́ kọ́ explore ibùmí. no family ti rẹ̀ because ìbẹ̀lẹ̀ ìyàwó ti ń teach ọkọ wà nílé ọkọ ló mójútó àwọn ọmọ ó láti kọ́ ọmọ lọ síbẹ̀ yẹn ọkọ dẹ̀ níṣẹ́ níbí you see these are some of the things tó máa reduce passion. ẹ wọ àwọn tó bá fẹ́ lọ Ìgbòho kan wà Ìgbòho àwọn tó bá fẹ́ wà níbí kan wà níbí àwọn tó bá yẹ kó wà lọ́ọ̀ tẹ́lẹ̀ train láti take over bẹ́ẹ̀ yẹn ẹ train wọn ẹ tó fẹ́ lọ tẹ́lẹ̀ kẹ́ fẹ́ lọ gbogbo ẹ̀ but when you put somebody there tí family ẹ̀ wà níbi tó dẹ̀ kọ́ lẹ́tà tó dààmú tí ò rí nǹkan kan. ọ̀nà ìbùsùn bó ni ẹ ṣe wá fẹ́ explore àwọn ibòmíì àwọn atmosphere ibòmíì ẹ lọ explore Òkè Ògùn ẹ lọ explore ti Ìbàràpá ẹ lọ explore ti Ògbómọ̀ṣọ́. tẹ bá fẹ́ du yẹn ṣe gbọ́ they don't provide good welfare packages for them. ẹ múnú wọn dùn. kọ́mọ̀ pé ṣé tàn ṣe no matter the inconvenience we are still okay. Allowances tẹ fún wọn tẹ gbé láti Ìbàdàn lọ Ìgbòho kò ní jẹ́ the same allowances tẹ fún ẹ tó ń gbé Ìgbòho. bẹ́ẹ̀ni. I'm telling you that's the way to do things. ẹ ń wọnú education mọ́ health sector. bó ṣe wọ́n lára wọn nìyẹn Alhaji. Sherry, I hope they are listening to me this morning. bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. So understand sometimes you may have good intention but end up being a very bad executor. Good intentions bad executor. bó ṣe wọ́n lára wọn nìyẹn. táwa ní rí result good intention bad execution without result. tẹ́tù jẹ̀bi bọ̀ bẹ́ẹ̀. sọ́mi pé ní ẹ̀tì náà bí pásítọ̀ sọ training and retrain gbọ́dọ̀ wà fún àwọn health workers. bẹ́ẹ̀ ni. wọ́n sì gbọ́dọ̀ máa check wọn lóòrèkóòrè. ẹ wo mídíà tá a sọ náà there must be training and retraining ẹlòmíràn sọ̀rọ̀ lórí rédíò bẹ́ẹ̀ sì nìkan pa rédíò yẹn pé kò gba training kò gba kankan quack ni níbi tó ti gbà wá níbi tó ti wá èdè búkú ni ó máa lò training àti ẹ̀kọ́ sọ orí atẹ́gùn ni ó máa sọ training and retraining. gbogbo sẹ́ ló nílò. gbogbo sẹ́ ló nílò. bí ọba ṣàtúnṣe téèyàn ń lò yóò máa bàjẹ́ sí i. ẹ sì mọ̀ pé tí training and training bá wà àmọ́ tí wọ́n bá pass through training yẹn okay wọ́n to upgrade wọn nìyẹn definitely for better delivery. Only optimum productivity. wọ́n á tún ṣiṣẹ́ yàtọ̀ na any one of the staff tó bá fi lè sẹ́ni training okay ẹgbàlẹ́gbà one. màá wà bí kan máa sọ fún mi pé mo fẹ́ train o staff kan wà ní síbẹ̀. I want to give you training and you did not come. in health in education everywhere. àbúrò àsọ fún mi kò tí mo tán. there's something every day that's why in farming that's all our research institutes so they wanna come up with the discoveries and inventions. Are you getting me? Discoveries and inventions. Technological development enough man disseminate information to the farmers, but when they cannot disseminate best farming practices information to farmers, how will you have yield in wọ́n lè tó. kò lè tó kankan yóò lò ó. nti wọ́n máa gbé jáde òní tó. performance wọn ò lè wà up to expectation. kòkòrò máa jẹ gbogbo tó ń gbé ní gbogbo ẹgbẹ́ ẹ wò gbà tí wọ́n ní army worm infestation tí gbogbo àgbàdo ń bàjẹ́. It took only one doctor, is Professor Odeyemi from IART and other people from IART to do a research on armyworm infestation. I did I covered it. I did the documentary on it, and they came out with a solution to armyworm infestation. When they saved the whole country from armyworm infestation, one disseminate information into farmers. And retraining. This is ability to do research. And outcome of the research must be forwarded to the appropriate quarters. But what do we do here? Ṣé wá rí i. Ṣé wọ́n train wọn ni? Bá a ṣe so training and retraining
tí outcome of the research bá ń jáde kí wọ́n jọ kí wọ́n fi òṣèlú bọ̀ tí lọ́pọ̀lọpọ̀ gbà àwọn ọlọ́pàá ló máa gbé ọpọlọ kalẹ̀ tán ó lẹ́nìkan mọ̀ ní pé kíní yóò ní mú èrè wá fún nínú òṣèlú àwọn tó ń ṣe research tí wọ́n ń jókòó ara ẹ̀ kan là ń ṣe níbí ẹni tó bá fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ tó ní kìmí báyìí kò gbọ́dọ̀ jẹ́ kí òṣèlú kó ṣubú òun lójú. wọ́n tá a sọ ní ìsẹ́lómi ìrònú òdì ní ọmọ rò. àmọ́ ìrònú òdì àwọn búwa ìwọ́n ṣe kíní kan ní he will not look at the positives of what we are saying now to conclude and to make use of it but ìrònú òdì ló máa ń ìrònú òdì ni and that's why we are not moving forward. mo lẹ́nìkan jẹ́ pé ibi tí mo ti sọ ló lọ gé ló fi sí Facebook ló gé kò mú láti ilẹ̀. ó gé láàrin àwọn onígígé of gígé actually honourable speaker Ṣẹ́gun Ògúngbàyí is right but the government employ qualified workers and the workers are underutilized. That is why they produce low or half back product year in year. Adewusi Mutiu. We need training and training all civil servants. Okay. Ẹ jẹ́ àlọ́ báyìí náà. Wọ́n sọ ti civil servant yẹn. Wọ́n sọ ti civil servant o. Ṣé àwọn tó wà ní primary health care. There is too much rot in that place. Láìjẹ́ àṣọ yẹn. Coming from every statement dárúkọ ni coming from Ministry of Agri coming from establishment ebi ibìkan náà gbé orúkọ jáde pé àwọn tí káwọn kan wá forúkọ rẹ̀ pé wọ́n fún wọn ní gọ́ọ̀mẹ̀ntì fẹ́ fún wọn ní owó káńdé bẹ̀ pé ọ̀fẹ́ ni o káńdé bẹ̀ tán ni ẹ fún wa ní owó kìnnìkan 1,000 ẹgbẹ́ lọ gbogbo àwọn èèyàn nothing came out orúkọ kan jáde ó 1,000 lórí gbogbo àdúrà àwọn tó wá gbàtà sọ fún mọ́lẹ́mi náà dé bẹ́ẹ̀ èmi náà san 1,000. You look at the rot in the system àwọn ọ̀gá kan dẹ̀ ló ná wọn and we keep on saying it nothing is done government did not gbé gbèsè. honourable speaker ẹ tí mò ń sọ nípa. go to Ministry of Lands go to everywhere. ìmọ̀tara ẹni nìkan máa jẹ́ kẹ́lò mi ò misbehave kó sì wà wù kó gbé nǹkan tí ò sí nínú system kó gbé bẹ́ẹ̀. àwọn surveyor tí ò ní tí wà fraudulent ẹ máa gbéwèé kiri ẹ máa ṣe gbé kiri and nothing is done. Look, we need to sensitize, we need to do things. Torí pé nìkan jẹ́ orúkọ kò ṣe fọwọ́ kàn. Torí pé àti ọ̀nà ipò kan you begin to become so arrogantly reckless. Ṣíkà ẹja lójú ọjà. Arrogantly reckless. Ẹja lójú ọjà. Akitbo 88.7 FM. My people make una come join me here this story wey pass jollomi jollo na Faith Ameku International Church dey roll am o. If failure don dey follow you like shadow and disappointment don come turn your roomie or you don come turn Nicodemus wey dey bang for dream. Oya make you run kaba dey come Faith Ameku International Church wey dey for number 2 Lebanon Club Road Alalobosa Junction Iyagoku Ibadan where deliverance dey happen every Sunday by 7:30 a.m. He never finish for there o. Just one touch from our talking ado father senior prophet GM David when they carry no as a day to bury before your problem go resign from that yeye office. Oya make you hear the sweetest part o. From 1st of February free boku rice go dey for first 1,000 people o. For enquiry 0916 0000 146. Jesus dey for free. Rice dem go carry their body. lójoojúmọ́ láìsùn láìwo ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀ nàìjíríà ń ṣiṣẹ́ takuntakun láti mú ètò ààbò ẹ̀mí àti dúkìá dúró re. iléeṣẹ́ ọlọ́pàá nìkan kò lè dá ṣe àfi kí a fọwọ́sowọ́pọ̀ kájọ panupọ̀ kébò sí iṣẹ́ láabi ohun ìwà ọ̀daràn bá a bá ti kẹ́fìn ìwà ọ̀daràn láwùjọ àbí níbikíbi ká tètè fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. ẹ má bẹ̀rù ẹ má fòyà kí iléeṣẹ́ ọlọ́pàá ó lè tètè gbé ìgbésẹ̀ tí ó yẹ ni. ètò ààbò ń tó kan gbogbo wa ni. ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀ nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun wípé gbogbo wa kájọ ti sasara bàgbó káwí fàlejò ọ̀ràn kó kẹ́rù rẹ̀ kúrò lóko wa. bẹ́ẹ̀ èèyàn bá dákẹ́ tara ẹni a máa bára ẹni dákẹ́. CSP Benjamin Hundeyin alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ń ké tantan wípé ètò ààbò dọwọ́ gbogbo wa o bá a bá ti kẹ́fìn ìwà ọ̀daràn káyà tètè kébò sí.
àjíṣe bí ọ̀yọ́ là ń rí ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. NRI iléeṣẹ́ tí ń lo ìmọ̀ tewétegbò ìgbàlódé láti lè jẹ́ kí àlàáfíà rẹ kó máa jẹ́ tí wá sí àgbékalẹ̀ àyẹ̀wò ọ̀fẹ́ pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé fún gbogbo àwọn tí wọ́n fẹ́ mọ̀ bó ṣe ń lọ lágọ̀ọ́ ara wọn. àyẹ̀wò yìí ni kò ní jẹ́ kí a máa fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá ọ̀fẹ́ sì ni àyẹ̀wò yìí. ẹ kàn sí NRI office tó wà ní Adébáyọ̀ shopping complex nídojúkojú Polaris Bank ní Wo Road nílùú Ìbàdàn. aago 8 àárọ̀ di 6 ìrọ̀lẹ́ lójoojúmọ́ lẹ́ẹ̀mọ́ bá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ níkàlẹ̀ láti ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fún yín. ẹ pè health consultant Solomon sórí 09157549390 09157549390. tẹ́ ẹ bá rí kọ́ òun tún rèé 09157549390. yàtọ̀ sí àyẹ̀wò ọ̀fẹ́ o sì tún lè rí tiẹ̀ ṣe lọ́dọ̀ NRI. mo gbà á ládùúrà pé kí àjíǹde ara kó máa jẹ́ kí ara gbogbo wa kó máa le. ìwọ sátidé. labbaik Allah. asalaamu aleykum. amira tekwa ajanu umrah service limited nílé iṣẹ́ tọ́lọ́hún ń lò fún gbogbo ẹni tó fẹ́ lọ mọ́kà bí umrah tó ń bẹ̀rù alágbèédá àbáwọn atẹnidé mọ́kà tán padà lẹ́yìn ẹni tó fẹ́ ṣiṣẹ́ àṣepé ní mọ́kà àti mọ̀dínà pẹ̀lú ṣíṣẹ́ àbẹ̀wò sáwọn àyè àṣẹ tá ń pè ní ziyara tíjọ́ àti lọ àti pípadà sílé tí ò ní ṣẹ́jọ́ tí ò sì ní lẹ́jọ́ tá à ní máa wówó òjijì káàkiri lẹ́yìn ìgbà tá a ti sanwó tán. amir atekwa ajanu umrah service limited ní ẹjẹ́ á máa bọ̀. wọ́n wà ní amir atekwa building òpópónà èkó síbàdàn ní àdójúkọ access chapel onípẹ́pẹ́yẹ sawmill ìbàdàn. ẹ̀ló wọn ní 08033567286 pẹ̀lú amir atekwa kò sí fòyà fálálàjì. Akidigbo 88.7 FM. ẹ káàbọ̀ padà agbọn òṣèlú là ń lọ ó ti fẹ́ di woro sí woro báyìí ó ti fẹ́ di woro sí woro kọ́mídé ọmọlúwẹ̀ jídìrán mo ń jẹ́ o. the honourable speaker ó ti fẹ́ di woro sí woro níròyìn tó jáde láàárọ̀ yìí wọ́n ní Kwakwanso ó ti mórí lé ọ̀nà ADC pẹ̀lú pé Kwakwanso ń lọ sí ADC ń Kwakwanso ṣẹ̀gbẹ́ lẹ́nu lọ́lọ́ yìí ó ní gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf ti ṣe ọmọlójú Kwakwanso ló mórí nígbà kan ló mórí lé APC bàbá ti lọ bàbá ọmọ lọ ọ̀tọ̀ bàbá náà ti fẹ́ lọ sí ọ̀tọ̀ wọ́n nítorí pé Kwakwanso ń lọ sí ADC wípé ó ṣeé ṣe kí Peter Obi kí tíkẹ́ẹ̀tì rẹ̀ gbígbà rẹ̀ kó máa wà guaranteed ẹni nìyẹn. Àtíkù náà ń bẹ nínú ADC Àtíkù Abubakar Kwakwanso náà mórí lọ bẹ̀ bó láti ṣe lè rí sí èkìtìkété kọ́mídé ọmọlúlú. Obi candidacy could split ADC lọ́wọ́lọ́wọ́ báyìí sẹ́ni pé wọ́n tó lọ sí ADC kálukú ń wo bí tí interest ẹ̀ wà ní o àsìkò alignment and realignment ládé yìí Kwakwanso náwó sí àwọn APC ṣẹ́wọ́ sí ó fi wọ́n sí condition táwọn ti rí i pé èyí tó ń béèrè fún ìga jù ok o sì lè wá bí kọ́ wá jẹ gàba pẹ̀lú àwọn kan tó ń béèrè yìí jókòó síbi tó wà. ìyẹn l'APC. now wọ́n wá ṣe calculation wọn pé bó o la ṣe lè rí ọkùnrin sẹ́lẹ̀gúngún ẹ̀yìn. ọkùnrin wo. Musa Rabi Kwakwanso sẹ́lẹ̀gúngún ẹ̀yìn ní Kano torí agbára Musa Kwakwanso Kano electoral van ló fẹ̀yìn tì olófin mi àwọn Kwakwansia ó ní egun tó fi ń mí pé yes Kano tí mo wà yìí o ẹni tó bá tòsí ọ̀dọ̀ apá ọ̀dọ̀ mi máa hand over electoral power Kano yìí ń kó ìbò fún ẹ sì máa pé òun kọ́ ló wà níjọba lọ́wọ́ báyìí ṣùgbọ́n bí nípẹ́ tó wà níjọba ọmọ òun ni òun ló ń fi bẹ́ẹ̀ òun ló ń fi síbẹ̀ òun ló ń wòye òun ló ń pọ̀n sẹ́yìn na ó ti wá gbà wípé bó a ṣe ní godfather a ní godson àwọn ti rí pé ẹja sẹ́wọ́sẹ́ni tó wà níjọba ẹ̀yìn Abba Yusuf ìgbà yẹn ìjà dé láàrin bàbá ìyẹn Musa Kwakwanso àtọmọ àti Abba Yusuf gbà yẹn tí sọmọ tó sọmọ bó ti wá kò lọ́mọ báyìí ó ti kò lọ́mọ bí kò ti fún agbára Kánò mọ́ bàbá rẹ̀ lọ́wọ́
ìmúṣà kọ̀ọ̀kan ní òṣèlú ni o. ó ti hàn àbá rẹ̀ lémọ̀ ó ti hàn lémọ̀ ó ti hàn bàbá òṣèlú lémọ̀. àwọn calculation tó bó ṣe ṣe good of APC tí wọ́n ṣe calculation yẹn pé bó o la ṣe lè rí ọkùnrin bá ṣe lè fa Kánò tó fi ń sakọ bá ṣe lè fà á túmọ̀ lọ́wọ́ náà níbo tó lò ti wá rí báyìí ó dìnnà kó máa wò pé ibo lọ̀rọ̀ wọn jà sí òun náà sì ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé any party tó bá lè fóun ní vice president ticket or president ticket ibẹ̀ lòun ó gbé ẹrù mi lówó lọ tó sí tó bá wá gba ADC lọ ok ebi ti rí gẹ́gẹ́ bí pé àgbò tó pọ̀ wọ́n fẹ́ mu nínú kòtò kan náà ṣé kòtò ADC ṣé kò lè padà fọ́ because Àtíkù wà ń bẹ̀ Òbí wà ń bẹ̀ òun náà tún gbàbẹ̀ lọ Amechi náà wà ń bẹ̀ kìnìún náà wà ń bẹ̀ Nasiru El-Rufai Nasiru El-Rufai náà wà ń bẹ̀ òun náà wà mọ́tì ẹ̀pọ̀ tó wà ń bẹ̀ yẹ and irú àwọn tó wà ń bẹ̀ rèé àwọn tí wọ́n dúró bí giant ń kálukú ni tí wọ́n lè fẹ́ tẹ̀ fúnra wọn nínú òṣèlú. Kwakwaso jáde wọ́n lè fẹ́ tẹ̀ fúnra wọn. Kwakwaso jáde lọ́dún 2023 fún ààrẹ. bẹ́ẹ̀ni Peter Obi jáde 2023 fún ààrẹ. Àtíkù náà jáde fún 2023 fún ààrẹ. àwọn mi ní ó sì ti máa nọ́ọ̀sì ambition pé àwọn náà fẹ́ jáde nínú àwọn tí wọ́n jọ wà nínú ADC mú lọ́rọ̀ ADC fẹ́ já sí báyìí honourable speaker. ṣe rí Kwakwaso ṣó lámìlaka àbí ó lámìlaka ó lámìlaka lánàá ó lámìlaka ń jẹta ṣùgbọ́n sẹ́yìn mélòó ni. Musarabe Kwakwaso. ní APC accusation tí wọ́n fún un ní pé tóun bá máa darapọ̀ mọ́ APC wọ́n á fún un ní 20% of the structure Bọ́lá Ahmed Tinubu ní 20%. 20% of the structure. ẹ listen dáadáa o wọ́n guarantee on vice president wọ́n fún un slot yẹn then 2031 wọ́n fún un ní slot yìí for president. ní APC. ẹnbẹ́ni wá pè pé Kwakwaso only have one state láti mú wá on the table because over 1 million plus ní votes tó ní Kano. only one state. You cannot compare yourself with Bola Ahmed Tinubu who brought the whole of 5 states in the southwestern state nloko daniwa tán fi dé APC sílẹ̀. Are you getting what I'm saying? He worked for it and he brought to the table for the negotiating table 5 states tó kó dání gbà yẹn tó fi negotiate. So Kwakwaso, you can't have your cake and eat it, or you can't eat your cake and have it. Let me say that. APC is asking for too much, but don't forget pé defection Abba Yusuf, whether you like it or not, whether people like it or not, at instance where our governors determine between people máa lọ. Because if you look at Oyo State, for example, gbàtàn dìbò by election àbí kórúkọ ti federal representative. by election náà ni. by election yẹn PDP won. bẹ́ẹ̀ni. landslide ní PDP win ní ìbò yẹn. meanwhile APC ló dé wà ń bẹ̀. tẹ́lẹ̀. Are you getting what I'm saying? So don't look down on the governors. Don't defend the pé kí náà fẹ́ ṣe. Ibi tí oyin bá wà ní ẹ̀rà ń pé sí o. Ibi tí ṣúgà bá wà ní ẹ̀rà ń pé sí o. Are you getting what I'm saying? You're right. Ibi tí nǹkan bá lórí tébù tí èèyàn fẹ́ pín òun lolóṣèlú ń wọ́ lọ o. Not at the time where we have so much poverty in the land. Are you getting what I'm saying? So for you now to go to ADC Àtíkù ti ní kò sí ohun tó fẹ́ juwọ́lẹ̀ fún àwọn olùlọ primary ni. And what Kwakwaso agree with Obi ni pé òun á jẹ́ vice president Obi. Now kò sí guarantee fún Obi náà kó máa gba ticket yẹn. But with what is going on in ADC, compromise máa wà o ní ADC. You cannot trust politicians in general. Ṣé Kwakwaso ti gbà láti di run for that is the vice president. Kwakwaso àti Obi ti agree yẹn. Kwakwaso ti agree o ti sọ ti pẹ́. Ọ̀rọ̀ máìdì táwọn fòbí ní ticket táwọn bá ti fòbí ticket òun ò ní wá táwọn bá ti fòbí ticket òun ò ní wá sí ADC. Because he wants to be the running mate of Obi as the vice president in 2027. Are you getting it? So what is the guarantee that pé wọ́n á fún Obi ní ticket? What's the guarantee pé Obi kò tún ní láàásì pẹ̀lú Àtíkù kó ló fẹ́ jẹ́ vice president Àtíkù? What's the guarantee pé Obi ò ní go to another party tí yóò bá rí tó fẹ́ gbà ń bẹ́ẹ̀ yẹn gbà? ọkọ̀ burúkú ò dọ̀wọ̀ ọkọ̀ burúkú wọn lọ kó sí.
So what is happening now? Nobody can predict. I think about that. Tony Kachosori. Okantarani. Olóṣèlú is not somebody tí wàá jí láàárọ̀ tí wàá fọwọ́ gbáyà. Tomorrow morning anything can happen. So only me if you mẹ́nu bà. But I will just discuss what is on the table now. What's on the table now is Kwankwaso wants relevance and is desperate for relevance again. To want to break rank àwọn Kwankwasia movement. Àwọn kan support àwọn kan ti tẹ̀lé Abba Yusuf. Your fault. And you get what I'm saying? Ẹ tó wá ń jọba. So ẹ tó wá ń jọba ẹ má underestimate wọn. Only governor ló lọ don't underestimate them. If you underestimate them it's to your own peril. Bẹ́ẹ̀ni. It's to your own peril don't underestimate them. Owó tí àwọn náà fẹ́ràn ni pé wọ́n fọ́ Kánò lé mọ́ lọ́wọ́ ni. Wọ́n fọ́ mọ́ lọ́wọ́ ni. Ṣé Kánò sì wà bí ó ti wà tẹ́lẹ̀. Bó ló ti fẹ́ wọ̀ bó ti wà tẹ́lẹ̀. Pẹ̀lú gbogbo àwọn tó ti lọ. Bẹ́ẹ̀ni. Kò lè wà bó ti wà tẹ́lẹ̀ mọ́. Oníkálukú wá jókòó wọn strategizing sí ni pé what can I do to have my relevance. Ganduje náà ọmọ wà ní Kánò. Ganduje is not somebody tẹ́lẹ̀ fọwọ́ rọ́ sẹ́yìn. Bẹ́ẹ̀ni. Ẹ lè fọwọ́ rọ́ náà sẹ́yìn. Bí 800 akínníkan vote ní APC ní 2023. Ìyẹn ní 1 point something. 839 vote òun ní APC ní àwọn ní 1,019,000 ní 2023. So mélòó ló kù tí ó fi kó bára wọn. Bí 200 náà fi súnmọ́. Ló bá parí. 200,000 votes. Ṣé ló bá parí? Kwankwaso náà ò lè jókòó sójú kan náà láti gbà ẹ̀dì sí bẹ́ẹ̀ àwọn tí wọ́n fẹ́ gba Kánò náà mọ́ lọ́wọ́ àwọn náà ò jókòó sójú kan náà kálukú ń re-strategize ni. So can I tell you something about Kano? Kano is a very industrialized state and commercial center. A very commercial center, but poverty is endemic. Despite the fact that it's a commercial center, poverty is there. The almajiris in Kano is unquantifiable. And ibi tí àwọn almajiri uneducated people wà owó ló mọ̀ swing lọ síbi tí wọ́n lọ. Is àwọn bàbá wọn ló máa sọ fún wọn this is where you have to go. And don't forget quite well that money speaks a lot in Nigerian politics these days. Àfi táwọn bá ti tí iye wọn bá ti yí padà lókù. Let's not miss and deceive ourselves. Ibi tí àwọn yẹn ti were educated tí iye wọn yí pé owó kọ́ la dìbò fún ṣẹ́gbọ́ ọjọ́ ọ̀la wa la fẹ́ dìbò fún. That's the only thing that makes the difference. But I tell you believe pé òní lọ́jọ́ ọ̀la wọn they are not thinking about tomorrow, they are thinking about what is available now. Kí ló wà nílẹ̀ báyìí jọjọ tó wà nílẹ̀. tó wà nílẹ̀ Nàìjíríà ẹgbẹ́ wa tí o bá ti nǹkan kan lẹ̀ ẹgbójú kò ń bẹ̀. Kí ló wà nílẹ̀. Ó làwọn èèyàn kan béèrè àwọn olóṣèlú àwọn ò sọ kí ló wà nílẹ̀ ṣé ń gbọ́ bóun ó ti ra ọjọ́ ọ̀la rẹ̀ wọ́n ń wò ó ọjọ́ ọ̀la lọ́jọ́ ọ̀la bóun ó ti fẹ́ rà mọ́ tiwọn. That's what they think. Honourable Speaker ọjọ́ ti ń lọ ọjọ́ ti lọ inú ọlájí Mr. inú ọlájí Akínlóye wọ́n ti wà ní Kúnlé Hamzat studio ẹ lọ jókòó so ẹja wọ́n ti wà ń bì lórí ọ̀rọ̀ mítà òun ni bí ẹ bá gbàgbé tí bá ń bá wa bọ̀ láti ọjọ́ Thursday láti wà lórí ọ̀rẹ́ kọ́mídé ọmọlúlú Èjìdìran Honourable Speaker so inú ọlájí Akínlóye wọ́n ti wà ní studio pẹ̀lú wa mo sì lóò pé bí wọ́n ṣe wà pẹ̀lú wa wọ́n fẹ́ pe ẹni tí ó jẹ́ agbẹnusọ fún Honourable Minister. táwọn kan lágbẹnusọ fún Honourable Minister. mo jẹ́ olùyànnànà mo dẹ̀ jẹ́ alásùnmọ́ Minister for Power láti ó ti ń lé bí 20 because labawo we are more family friend yàtọ̀ sí asúnmọ́ra gan. My father-in-law happens to work directly with him ní CBN as director of operation while he was the deputy governor of operation. So based on bí mo ṣe jẹ́ olùyànnànà tí mo dẹ̀ tún jẹ́ ọ̀rẹ́ aráàlú. Àtolùgbèjà wọn àti àtolùsọ gbogbo fún wọn. Mo dẹ̀ tún jẹ́ ọ̀rẹ́ sí Alhaji Oríyọmí Hamzat. ìwọ nẹ́tíwọ́ọ̀kì gbọ́ọ̀rọ̀ olúwa. láti ayé alálùmọ̀lẹ̀ lérúwà máa ń kọ́ mọ́ gbogbo ìmọ̀ra wọn. èwo ni máa ń kọ́ ẹ̀ ń kìdé lẹ́nu. so láti jẹ́ ọ̀rẹ́ wọn kódà àwọn ló yẹ kán ṣe MC nígbà tí mò ń ṣe wedding tí kò tó di pé wọ́n á ní pé ògìdán ló máa wá. ṣé èlò òmùná wá yìí ló jẹ́ ṣé èlò dáná dúró. lórí tọ̀rọ̀ kíná dẹ̀ ní nígbà tó di pé minister for power mo gbéra pẹ̀lú ọ̀gá iléeṣẹ́ mi a lọ bá wọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní rector of Federal Polytechnic Ayédè is a new Federal Polytechnic bó lè ṣe fẹ́ ràn wá lọ́wọ́ afẹ́ anídìíná anídìígbà anídàwó
wọ́n dẹ̀ gbìyànjú wọ́n lọ àwọn ó ṣe báyìí àwọn ó ṣe báyìí bàtà sọ yẹn tán mo wá bí wọ́n pé ọ̀gá pẹ̀lú tó wà nílẹ̀ báyìí iná mọ̀ ti dẹnu kọlẹ̀ nígbà tẹ̀ débẹ̀ kí ni tó ṣẹlẹ̀ àmọ̀ fẹ́. òṣìṣẹ́ gbàtà débẹ̀ ló dẹnu kọlẹ̀ àbí wọ́n bá ń bẹ̀. wọ́n bá ń bẹ̀ tí nǹkan ti rọ́ọ̀tì. sọ nígbà tẹ̀ débẹ̀ ló sọ ní ìṣòro. irọ́ báwọn tún ṣe débẹ̀ bọ́n ṣe jẹ́ ọlọ́pọlọ pípé ó tún dẹnu kọlẹ̀ mọ́ wọn lọ́wọ́. ó tún wá dẹnu kọlẹ̀ láwọn pé being a first class product àǹtẹ̀ bá dẹ̀ wo àti mọ́ ṣe bọ̀ Adelabu bébí ṣe mọ̀ wọn is not a pushover from our 23 chartered accountant chief financial officer Federal First Bank back to deputy governor CBN. mo wá farabalẹ̀. torí àní táìmù ẹni speaker parliament speaker sir. yes sir. Akiloye biography kọ́ náà ṣe. it's not about biography it's about antecedent ẹ máa gbọ́ sá. ẹ já sí báyìí torí time ẹ máa gbọ́ ẹ ti pẹ́ o ẹ já sí báyìí kílẹ̀ tó pẹ́ gan ẹ ti pẹ́ o ẹ ti pẹ́ o ẹ já sí báyìí torí time ọ̀rọ̀ tí ó gbé wa tí ó gbé yín débi láàárọ̀ orí ọ̀rọ̀ mítà ni so ẹ já gbọ́rọ̀ lẹ́nu honourable minister gẹ́gẹ́ fún alára wọn tá a bá ti dọ̀dọ̀ wọn dé so ẹ máa bá ní pé SCA media wọn ẹ máa bá ní pè wọ́n kán náà lè wọlé bá kínní bá mú wa ẹ já gbọ́ ọ̀rọ̀ mítà ibẹ̀ la wà látijọ́ Thursday ọ̀rọ̀ mítà ọlọ́fẹ̀ẹ́ dé ọ̀fẹ́ ni kì í sọ̀fẹ́ ni àwọn kan rí gbà lọ́fẹ̀ẹ́ àwọn kan ò rí gbà lọ́fẹ̀ẹ́ kí ló ṣẹlẹ̀ lórí rẹ̀ ó nínú Ọlájí Akínlóye pètì lọ́jọ́ Ẹtì Friday so àti yànnàná rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀yá bá ń fi kínní nínú ọ̀rọ̀ tí honourable minister tẹ́lẹ̀sẹ̀ sọ. spokesperson minister ti wà láàárọ̀. ẹ kí wọ́n wò dán ẹ kí wọ́n wò dán ẹ kí wọ́n wò dán ọ̀yá. bẹ́ẹ̀ dàbí bẹ́ẹ̀ kọ́ ó jẹ́ pé estimated billing náà fi ń fún yín ní bill bẹ́ẹ̀ dàbí bẹ́ẹ̀ kọ́ ìròyìn ayọ̀ ni wípé federal government àti pàápọ̀ pẹ̀lú àwọn discos àti báńkì àgbáyé World Bank láti ra mítà over 3 million tá a máa distribute fáwọn èèyàn wa ní ọ̀fẹ́ mo tútù sọ lọ́fẹ̀ẹ́ àti mítà àti installation ọ̀fẹ́ ló jẹ́ ẹ̀yìn fún wọn ní kọ́bọ̀. It is free of charge. Ẹ bá lọ pé báwo ló ṣe jẹ́ bí a ṣe máa sanwó mítà àtọwọ́ àwọn tó máa bá wa install ẹ̀ ó wà láàrin ìjọba àpapọ̀ àti àwọn disco yẹn kò kàn yín rárá ẹ̀yin customer kò kàn yín mo tún tún sọ lónìí I want the press to also retrace and cover it that the Minister of Power said distribution and installation of the smart meters to customers is free of charge. Lágbára Ọlọ́run nínú 3 million yẹn 1 million ti dé in the next 6 months to 1 year remaining 2 million àwọn náà máa dé so ẹ fọkàn sí pé ọ̀fẹ́ wọn á fún yín mítà mo tó tó sọ ẹ ṣe mo dúpẹ́. ọ̀rọ̀ rẹ o speaker ẹ kí Ọlájí Akínlóye ẹ kí wọn káàbọ̀ agbẹnusọ fún honourable minister àwọn náà ti wà ní orí ètò ẹ kú ojúmọ́ sà. ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ sà. ẹ kú iṣẹ́ náà o. ẹ bá ní dá ọkọ yín fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa jákèjádò àgbáyé sà. ok orúkọ tèmi ni honourable Bọ́lájí Túnjí agbẹnusọ fún minister of power Adébáyọ̀ Adélabú. honourable speaker ẹ kí àlejò wa káàbọ̀ àti. Mr. Akínlóye. Yes sir. bó o ní àjẹrẹbí. adúpẹ́ sà. honourable Bọ́lájí Túnjí gẹ́gẹ́ bí agbẹnusọ fún Báyọ̀ Adélabú kí ni what is the present status of ọ̀rọ̀ mítà àti installation àti what is the present agbọ́n tán sọ tán lọ́fẹ̀ẹ́ ni ṣùgbọ́n agbọ́n ta pé kì í ṣọ̀fẹ́ ní some areas what is the present status sáwọn yẹn decent ni àbí wọ́n máa jìyà fún tán ṣe àmọ́ wọ́n mú jẹ àbí bó ti yẹ kó rí lórí. à ń gbọ́ yín sáà. hello. hello ṣé ẹ gbọ́ mi díẹ̀ ṣé ẹ gbọ́ mi báyìí. ṣé ẹ gbọ́ ìbéèrè tí wọ́n béèrè. kí ni status mítà báyìí. that's basically tí wọ́n fẹ́ fi ń sọ nípa ẹ̀ nìyẹn. ẹ jẹ́ kọ́kọ́ fún wa background díẹ̀ náà. ok. ṣe nígbà tí mínísítà wa dé orí àléfà ministry of power ètí ọkọ̀ discover ni pé ní Nàìjíríà
we have about 12 to 13,000 subscribers, consumers. About half of these people, about 7 million, or about 6 million to 7 million, one meter. And our discourse. So àwọn tó múná wọlé ní káàkiri wọn make effort láti ensure pé àwọn èèyàn ní mítà because ó pè wọn kọ́ máa fáwọn èèyàn ní estimated billing lẹ́nu bíi títì ló máa jẹ́ fáwọn àwọn èèyàn tó ń lò náà so nísà wò pé agbọ́ òṣè nǹkan lórí ọ̀rọ̀ náà torí pé àwọn ló yẹ kọ́ supply mítà ìbọ̀ wọn wà willing láti supply mítà because claim wọn náà ní pé financial problem or financial issue. So Mr. wa bẹ̀rẹ̀ process pé look I like to bridge the gap tó wà nílẹ̀ yìí ètò wa bí ọ̀rọ̀ ètò àṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn tó ń pè ní DSREP yẹn náà pè ní distribution sector recovery program is about 3 million meters ni wọ́n fẹ́ kó wọlé and World Bank ló fún ọ lówó láti ra mítà yẹn now nǹkan náà tó wà tó ń pè ní presidential military initiative àwọn owó yẹn ti wà nílẹ̀ about 700 billion ti wà nílẹ̀ báyìí owó yẹn àwọn state ló contribute wọ́n contribute láti jẹ́ pé ká ra mítà fún àwọn ọmọ Nàìjíríà ni òyìn náà ti wà nílẹ̀ báyìí wọ́n fẹ́ tí plan tó dẹ̀ wà lórí yẹn ni pé for every year the government want to procure about 2 million meters over the next 5 years so about 10 million meters ni because bí wọ́n ṣe ń bridge meter gap bẹ́ẹ̀ náà ni àwọn ní consumers wọ́n máa wà so that's the idea. Now ètò àti lọ́wọ́ báyìí tí mo pè ní DSREP tí mínísítà tó lọ gbà tó wọ́n lọ gbà wọ́n lọ rí pé wọ́n ti kó dé ní Àpápá ní about 2 weeks ago. Eléyìí mínísítà ó ṣàlàyé pé eléyìí tẹ́ fẹ́ gbà yìí ó tá tó kó lé yìí o tí wọ́n máa fún àwọn consumers ẹ má gbowó lọ́wọ́ wọn o because ọ̀fẹ́ ni mítà yìí bá dé ipò ọ̀fẹ́ ni ó bá dé àti wọ́n fi sọ bẹ́ẹ̀ ni pé owó àti owó collection tó wà ní mítà yìí ó ti wà ní owó tí wọ́n sọ fún àwọn suppliers so that's why they sọ pé ẹ má gbowó lọ́wọ́ àwọn èèyàn tẹ́ fẹ́ lọ supply tẹ́ bá fẹ́ lọ fún ní meter o don't collect money from them at all because the money for the collection and for the meter has been paid so ibi tí a wà nìyẹn ibi tí a wà lẹ́nu nìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí ipe ó ti sanwó àwọn kìdí yìí o ẹ gbọ́dọ̀ gbowó lọ́wọ́ àwọn consumers o. So ibi tí a wà nìyẹn bí ìbọn bóyá àlàyé yẹn o. Mr. Bọ́lájí ṣé ẹ̀ ń gbọ́ mi. ṣé ẹ̀ ń gbọ́ wọn ṣé ẹ̀ ń gbọ́ wa. ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí. mo gbọ́ yín bẹ́ẹ̀ ni. Yeah, before policy statements are made not that of being enthusiastic or whatever ó yẹ kán ti ṣe meeting dáadáa pẹ̀lú àwọn discourse and everything kò ṣe gbà tí minister bá sọ̀rọ̀ tán ni disco máa sọ distant voice wípé look ti minister ló sọ yẹn o because kò sí installation nínú nǹkan tí minister sọ àwọn agbowó installation so ẹ rí i pé bígbà tí wọ́n díà minister nìyẹn bígbà tẹnu wọn rànlẹ̀ ó nìyẹn that is what happened because if the minister listen if the minister has done his own work very well and has spoken and had several meetings with the discourse tí àgbọ̀yé ti wà lórí ẹ̀ kò ṣe on the pages of newspaper ni disco ti máa díà minister. That's what we are saying. It deterred the minister. And that's like kò rí bẹ́ẹ̀. Ipe Mr. Oshimiti pẹ̀lú disco yẹn kò rí bẹ́ẹ̀. Kí ló dé wá dé àwọn publicly? There's nothing excuse me sir let me explain. There's nothing that's happening tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ tí disco mọ́ pa ẹ̀. That's why I tell you say most of the onímọ̀ ní forúkọ sí most of the disco are not talking. They are not putting their name tó bá sọ̀rọ̀ wọ́n kàn ní justice ní disco. Kò sí meeting kò sígbà kan tí minister ò jẹ́ kí wọ́n mọ̀ nípa ẹ̀ sáà ṣe. They are aware of disco they are DSREP they are aware of PMI. Gbogbo kò sí process yà regularly ní minister máa ń pè meeting pẹ̀lú wọn so wọ́n mọ̀ you see nígbà tí ilé ìṣẹ̀lẹ̀ iṣẹ́ wọn ní now they are let me clarify further iṣẹ́ àwọn discos ní láti provide meter fún àwọn consumers wọn it's not like ẹgbẹ́ wọn tẹ̀sán lépo kí àtẹ̀lé àmọ́ sọ pé ẹ̀mú lọ́sùn àti ẹ̀mú máa ti kó fún yín ṣùgbọ́n àwọn náà máa gbowó iṣẹ́ wọn láti ṣe kíní ẹ̀bọ̀ wọn ò ṣe because wọ́n fẹ́ ṣe ó pè wọn kí wọ́n máa fún yín àwọn èèyàn ní estimated billing because they want to cheat away from that sources. Okay, well, but at the end of the day, it's still advantageous for them because you are able to collect the money based on usage. Somebody meter, but they are looking at the shortcuts. But let me clarify. Okay.
so kò sígbà tí mi tá ń ṣe nǹkan tí wọ́n mọ̀ pa ẹ̀ now lórí ọ̀rọ̀ eléyìí wọ́n they are aware you see basically what they are trying to tell you ni pé owó ìṣèbá àwọn máa san owó ìpadà nípa àwọn máa san owó mítà padà of course wọ́n á san owó mítà padà now they pay the cost of meter but tí wọ́n máa gbowó lọ́wọ́ consumers lè sọ pé at the point of connection ẹ̀ máa gbowó tẹ́ máa sọ pé kí wọ́n mú 200 wá 300 wá kọ́ máa you can't be doing that tẹ́ máa gbowó yín padà it's over a long period of time gan ni so but ká sọ pé mítà is 300 ká sì pé àwọn kan sọ pé 10 years ká sọ pé èèyàn tó rárá mítà 300,000 ní sí báyìí over 10 years ó máa sanwó ẹ̀ ní over 10 years ẹ ta calculate pé èló nìyẹn máa jẹ́ bí i 2,000 per month ní ẹni ẹ máa sọ over 10 years. wọ́n yẹ máa yọnu kíní wọn ni bó ti àwọn Mr. Bolaji listen to me hold on sir which means what you are saying wey statement minister pe meter is free is wrong because people are still going to pay that is wrong and that is I don't want to use any other word because you have already explained that àwọn èèyàn sanwó yẹn over time so it's absolutely wrong to call it free. That's number one. Hello, that's number one. Hello, sir. Whether period of time or not, ẹ ti sọ pé àwọn èèyàn máa sanwó ẹ̀. Now, listen to us, sir. Listen to me, mo gbọ́ yín. I'm interpreting what you said. No, you are misquoting me. I'm not. Ẹlẹ́wọ̀n yẹn máa sanwó yẹn over time. Number two. No, you listen to me. Listen to me. Number two. If this person are saying people must pay, which they are claiming, if this person are saying people must pay over 10 years, what happens other places is that you take this thing, even if they are going to pay, even if that's what I said. That's what I said. I don't know to use if it is certain. If they are saying they must pay. I mean, Mr. Toji, you are saying the right thing. Mr. Bolaji, you are saying the right thing. Even if the use of if has given us a probability. If this cause that people must pay. You are giving us a probability of 50-50 with the use of if. English language. Then number two, sir. Kí ló dé ńgbà táwọn discos tó yẹ kán supply meter free táwọn supply kó tó di pé World Bank intervene and minister intervene ṣé wọ́n ṣe báwí ni àwọn alágbára ní disco yìí ṣé wọ́n ṣe báwí ni ṣé wọ́n ti sọ pé àwọn èèyàn ti ra Nàìjíríà ṣé are they too powerful than the minister and the federal government. Mr. Bolaji mo fẹ́ hold on sir mo fẹ́ kẹ́ ẹ dáhùn ìbéèrè papọ̀ àti lẹ́yìn ìgbà tí minister tó fohùn léde wípé ọ̀fẹ́ ni mítà ó tún wá fẹ́rì àwọn kan rí i gbà lọ́fẹ̀ẹ́ àwọn kan tún sanwó fún un so kí ló dé torí báyẹn nígbà tí minister dẹ̀ sọ̀rọ̀ ní 2 weeks ago tí pépà gbé ní tí wọ́n sọ ni pé throughout the federation wípé mítà gbígbà ọ̀fẹ́ ni so kí ló dé táwọn kan rí i gbà lọ́fẹ̀ẹ́ àwọn kan sì ń sanwó ìbéèrè mi nù kẹ́ ẹ dá papọ̀ ní ìbéèrè speaker. Let me tell you something. ṣe rí Nàìjíríà nílùú wa yìí oríṣiríṣi táwọn ìbálẹ̀ ní information there is a tendency for them to be exploited. That's right. ọ̀rọ̀ mítà àyíká àwọn kan gba lọ́fẹ̀ẹ́ wọ́n gba ìkéde tó pé wọn ò nínú lè tó ni and that's why the minister went out to announce to everybody pé àní mítà ta kó dé iye léyìí o ẹ má sọ fún anybody report anybody that is demanding money from you. We have avenue for people to report. You can report to the regulators. Now that's next. You can report them. It's not supposed to. When you are collecting money for them, it's not. That is going against what is. On the issue of this course be powerful or not be powerful, that's not the case. The issue is that only license and sharing by notice nígbà tí a kọ́ débẹ̀. Minister identify pé that ní problem jù lọ́rọ̀ àwọn the social companies. Àwọn èèyàn ní transformer ẹ̀ máa ní kọ́ máa sọ transformer. Wọ́n ní wáyà tí wọ́n mú wọn lẹ́ máa ní kọ́ máa dáwọ́ ládùúgbò. And the minister felt that eléyìí this is a máa review license àwọn èèyàn yìí ọdún mẹ́wàá náà fún wọn. Níkẹ́ la destroy pé wọ́n ti ṣe minister discover in the process of investigation ẹni pé wọ́n ti extend the license of bayana additional 5 years make it 15 years. Even before the administration of Bola Tinubu or this present minister got into office wọ́n ti extend it by additional 5 years. Mr. Bolaji because òfin Mr. Bolaji mo fẹ́ bèrè ìbéèrè lọ́wọ́ yín. ká máa bá wọn sọ̀rọ̀. Okay. ṣé ń gbọ́ mi sà. Yeah. àwọn tó ti san owó prepay meter tẹ́ ẹ sọ nísìsiyìí wípé illegality ni pé wọ́n gbowó lọ́wọ́ wọn tí ń bá gbọ́ yín yé àbí bẹ́ẹ̀ kọ́ ni. bẹ́ẹ̀ ni this rep eléyìí tó ń pè yìí yes
mi ò mọ̀ sí ètò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ilé iṣẹ́ afẹ́ pín iye o tá à ń pín iye is free. torí information ti jáde pé àwọn kan ti sanwó ẹ̀ ìjìyàwó ni ó wà fáwọn tó gbowó lọ́wọ́ wọn àkọ́kọ́ ṣé wọ́n dòwó àwọn èèyàn padà fún wọn àti pé tíjìyà bá wà fún wọn ọ̀nà wo láráàlú ó gbégbà tíjì yóò fi wà fáwọn tó gbowó lọ́wọ́ wọn àti pé òun ó sọ̀rọ̀ wọn gbà padà lọ́wọ́ wọn ṣe é gbọ́ bẹ̀rẹ̀ mi. Yeah, mo gbọ́. Now, basically, it's about engagement. You need to engage this discourse. They are already aware that this thing is supposed to be free. So if you collect money for this thing, you refund them. But you know, in Nigeria, we know that owó yìí ò ṣe gbà padà báyẹn. What they basically need to do, mo kàn suggest what the possibility, what's possible, because that area is something that has to be also looked into by the government. àjẹgbé wà nìyà bí ó ti di gún àjẹgbé so di àjẹgbé ni gún jẹgbó ni. irọ́ ti that's what I'm saying kì í ṣe àjẹgbé ni mò ń sọ fún yín they have to refund the money to them but wọ́n lè má kó cash wọn but wọ́n lè fi fún wọn ní token energy wípé okay o we are giving you every month o until the whole time is ma fún náà nìyí do you get what I'm saying. ṣé bẹ́ẹ̀ ni. It's not about higher post. You see, let me tell you, let's be realistic. It is also the discourse. But one can to go on. Difficult now. The only option to one is pé àwọn owó yẹn tẹ́ gbà yìí tí wọ́n gbà yẹn owó tí wọ́n gbà yẹn wọ́n á fi sanwó fún wọn wọ́n á fi dáná padà fún wọn ni. That's the reality thing. That's the reality thing. Àwọn èèyàn lè mọ ní káwọn èèyàn máa tó kàn máa gbowó. Ó máa dá kinní sílẹ̀ but the reality thing ni pé that's what I'm saying. That the money that they collected illegally and this money needed to be refunded to the people. Then they will refund it, but they will not come and tell the people to kẹwàá gbowó. Wọ́n ní tó fi máa refund ẹni pé kọ́ fún ọ ní iná. And that's the same thing pẹ̀lú àwọn àdúgbò tó ra transformer àwáyà gbogbo ẹ̀ báyẹn. Normally ó yẹ kí wọ́n fi sanwó yẹn padà fún wọn ni. Because àwọn tó ní disco lé ní yìí àwọn tó ní transformer tó ní wáyà àwọn disco ló ní. tí wọ́n lò pé so wà lè faraàlú tó faraàlú pé kọ́ ra kíní kọ́ ra tán ẹ wá sọ pé ní compensate wọn ní dáwọ́ ẹ̀ padà fún wọn you have to pay them over time and the only way you pay them is over power ẹ máa fún wọn ná. ẹ jẹ́ àgbà ìbéèrè látọ̀dọ̀ ara ilé bó ṣe ọkàn àbí méjì ẹ jẹ́ àgbà ìbéèrè ẹ jẹ́ àgbà ìbéèrè látọ̀dọ̀ ara ilé. ẹ lóhùn ẹ káàárọ̀. mo kí o gbẹ ẹ káàárọ̀ ẹ ní ṣìṣe lágbó Ọlọ́run. àmín. aláàjì nǹkan o. dáadáa wọn wà. orúkọ mi ni ìyẹ̀rọ̀kìn látàpàtà. ẹ dákun gbogbo ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ ọkùnrin bàbá yìí làákàyè ò ní dàrú o. àmín. ẹ dákun sọ ń gbé agogo ni ṣe rí ní tèmi fẹ́ sọ fún àwọn nípa ẹ wo ládùúgbò àbí ìjọ láti ní ládùúgbò ṣe rí àtẹ̀tí mínísítà pa yẹn tí wọ́n ní kí wọ́n fún mítà fẹ́ níbọ̀dì yẹn tọ́lá mẹ́kàsẹ̀ yẹn múlẹ̀ wọ́n sọ fún àwọn disco yẹn gẹ́gẹ́ tẹ́rí ẹ má jẹ́ pa wí àwọn tó àánú mítà là ń sọ àwọn tó ń lo mítà yẹn o wọ́n pàṣẹ wọn pé ilé tó bá ti dé tí ọba ti sí mítà wọ́n má fẹ́ gbẹ̀dì owó náà mọ́ ẹ̀rí pé gbàdá àṣẹ máa múlẹ̀ ọ̀rọ̀ mi ò gbà yẹn lọ. ẹ ṣeun 07041001887. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ à ń gbọ́ yín. ẹ káàárọ̀ fẹ́ kú iṣẹ́ o. yes. àbí òye bàjẹ́. àmín. ẹ gòlé ayọ̀. àmín. làgbà torí àwa mẹ̀kúrò lẹ̀ ń tún ṣe tí yóò ní bàjẹ́. àmín. lọ́nà ọlọ́run akíndígbò ò ní bàjẹ́. orí yọmí ibi tí ń lọ. ìbéèrè yín pápápá. ṣe rí nípa àti nẹ́pà ṣe rí gbogbo mínísítà àti ẹ̀ńtọ́rọ́ wáyé tí ń sọ ó ń ràn alẹ́ mọ̀ ní o mẹ̀kúrò lè mí àní nǹkan kan irọ́ ni ẹ ń pa ntọ́ jẹ ni ẹ ń wá. ara ẹ ṣe rárá ìbéèrè lánìkẹ́ ìbéèrè àníkẹ́ insult anybody. ẹ jẹ́ kí n sọ kíní kankan tó máa lọ. ẹ sọ ọ̀nà ọjọ́ ti lọ. Mr. Bọ́lájí. mo gbọ́ yín. one thing tí ẹnìkan sọ ń bẹ̀ yẹn mo fẹ́ kẹ́ ẹ bá wò pẹ̀lú mínísítà because that is the only way out. ilé tí ò bá ti ní mítà tádẹ́ ní free ni wọn gbọ́dọ̀ sanwó ọ̀ǹtí tàbá tó ní mítà. wọn gbọ́dọ̀ owó à ń sanwó tá a máa ń san sábà mú wọn gbọ́dọ̀ san. àwọn ilé kan ti pé 60,000 70,000. estimated billing. estimated billing. wọn gbọ́dọ̀ mú estimated bill lọ. nígbà tí mítà ti dé tó ti jẹ́ pé ọ̀fẹ́ ni ilé tí ó bá ti ní mítà ní ìsìn wọn gbọ́dọ̀ sanwó mọ́ wọn lóná mọ́nu. That is also a very good idea which we can convey to the minister pé okay o
gbogbo àwọn tí ó yẹ kán fún mítà tí wọ́n fẹ́ fún estimated bill tàdé sọ pé illegality ni estimated billing bẹ́ẹ̀ kí wọ́n má gbowó lọ́wọ́ wọn. ó ṣe mọ̀ pé a máa jẹ́ kí ní. kásì mi sọ pé the remaining meter òun náà dé kíákíá ṣàgbé wọ́n ní 3,000 ní ṣùgbọ́n 3 million sorry wọ́n ní 3 million nínú 1 million ní even nínú news 1.4 nínú ti wà lẹ̀. èmi tó ń bọ̀ o. ìyí tí ń bọ̀ náà ni kí wọ́n jẹ́ ó tètè dé kí mítà yẹn lè kárí. alẹ́ tí ó wà lẹ́yìn gan kẹ́rin tí kò yẹ àti sísọ ẹ̀ tí kò yí tó lájì ìlàjì tó wà lẹ̀ wọ́n ti tó 200,000 you know why you see ṣé láwọn èèyàn wa àwọn discos yìí àwọn gan ni major issue ta ní àwọn gan ni greatest issue. torí ọjọ́ ti lọ ọjọ́ ti lọ. Because they are supposed to ensure that everybody is metered. ó pè àwọn náà. ẹ jẹ́ kí n. because ẹ máa rí owó yín kọ́lẹ̀ kíákíá. torí ọjọ́ ti lọ Mr. Balaji ọjọ́ ti lọ. we want to appreciate you for coming on this show. We appreciate you and for that courage and determination to ensure you educate the people. We appreciate you for that and express our regards to the minister. gbogbo tá a sọ yìí ẹ jẹ́ ká mọ gbogbo táwọn èèyàn sọ àti tá a sọ. God bless you. ẹ ṣeun ẹ ṣe gan. so Inúọlájí. Ọlọ́run bá wa ṣe. ẹ ṣeun. a dúpẹ́ lọ́wọ́ minister for power and eléyìí dẹ̀ tún ní mo ní observation kan wọ́n ní federal government generate owó different tariff kò sí ní tó jọ bẹ́ẹ̀ federal government subsidize electricity ni tán bá yọ subsidy ìbọn ṣe yọ nú epo ọlọ́mọdé àríwú rẹ̀. pẹ̀lú owó táwọn aráàlú san gbogbo táwọn aráàlú san ẹ má lọ bẹ̀ o ẹ má lọ bẹ̀ o. we are supposed to pay consumption levies. we are not paying consumption levies we are paying tariffs that are on risk. ẹ má lọ bẹ̀ wọ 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 unnecessary tariffs inflationary tariffs so understand ìnira tariff ó là ń sọ ẹ má lọ bẹ̀ wọ́n. ẹrù burúkú ni. ẹ jẹ́ sẹ́tù ẹ̀ lé ẹ̀ka tó mú bẹ̀ wọ́n. ká yanjú ọ̀rọ̀ ní mítà dé. ká tó wà bí gíba rẹ lugi. ẹ má lọ bẹ̀ wọ́n. ẹ má lọ bí tàrífù o. ẹ jẹ́ apẹ́ bẹ̀ yẹn lẹ́nu. wọ́n máa pẹ́ bẹ̀ lẹ́nu. ẹ jẹ́ apẹ́ lẹ́. eyín yàtọ̀ consumption rate ló sọ ohun ó ṣe tàrífù unnecessary tariff because I'm using more. ẹ má fi lọ bẹ̀ wọ́n. ẹja lọlé. kí mínísítà wà tó fi make profit máa lára. kọ́mẹ́rẹ́ ọmọlólú ẹ̀dá gbére ilé ti ya aago mẹ́wàá ẹ má lọ bẹ̀ rárá ẹ má lọ bẹ̀ tó bá privatize government is a continuum what are you talking about. wọ́n gbàkúgbà nígbà tí ẹ ti ní ká mọ̀tò freezer. tọ́ba ti yá àádé bẹ́hùn ẹ má lọ bẹ́hùn ọ̀ya kọ́mẹ́rẹ́ ọmọlólú ẹ̀dá gbére ọjọ́ ti lọ. àtọ̀dọ̀ mi comrade Ejidiran ọmọ lórúkọ mi. ọ̀rẹ́ speaker Ṣẹ́gun Ògúngbà lórúkọ. Ọláyínká Abdulwahab kó lóyún àpèjá ìwà lórúkọ mi ẹsẹ̀ tẹ́ẹ̀dá àpòmọ́ wa lórí ètò Sókànwá special fún títàrọ̀ tó ní ìyókù ó tún di lọ́la.